lẹ́ẹ̀kan sí a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ láàárọ̀ yìí. Once again, we thank you this morning. ẹ tún rán wa létí ibi tí a dé sí. You are reminding us of our abode, Síónì Zion, tí lẹ̀kùn rẹ̀ ń dán gẹ́rẹ́gẹ́rẹ́. the golden shore, ìlú tó ní ìpìlẹ̀. a city with foundation. ẹ kí wá láyà pé tí a bá ti lè dúró lórí ìlérí rẹ̀. Convincing us that when we stand on your promises, dandan ní ètò rẹ̀ á ṣe mọ́ wa lára. compulsorily your promises must be fulfilled. ṣé wà létí láàárọ̀ yìí. Open our ears this morning, ṣé O wà Lord. níyè. Open our understanding, jẹ́ Lord. kí bíbélì yé wa. Let us understand the Bible. àwọn ńláńlá tí ẹ kó kalẹ̀ fún wa. The great things you packaged for us nínú ètò rẹ ni àwa lónìí. is in your plans and is for ó us, sì gbúdọ̀ tẹ̀ wá lọ́wọ́. and it must be fulfilled. láàárọ̀ yìí ṣí ọ̀run lé wa lórí. This morning, open heaven doors, a fàyọ̀ padà lọ́lé. and we go back home ògo joyfully. yóò jẹ́ ti ẹnìkan ṣoṣo. Glory belongs to you, Lord. orúkọ Jésù Kristi Olúwa wa ní agbàdúrà. In Jesus' ó name. lọ apáyà tó kẹ́yìn níbẹ̀ là ń gbẹ́nu létí mo dẹ̀ ló máa gbà mí And the lákòókò final díẹ̀. part of the topic we are considering, which I told you it will take a longer time to conclude. máa wo ọ̀nà fún ìlú tuntun Keep looking ahead for the new city pẹ̀lú ayọ̀. with joy. jẹ́ kí náà ẹ dùn lórí ètò ìlú tuntun yìí o. Be truly glad. ayọ̀ ìyanu ló wà níwájú rẹ̀. There is wonderful joy ahead of you. mo tútù sọ I repeat, máa wo ọ̀nà fún ìlú tuntun pẹ̀lú ayọ̀. keep looking ahead for the new city with jẹ́ kí joy. náà ẹ dùn nípa Be rẹ̀. truly glad. ayọ̀ ìyanu wà níwájú rẹ̀. There is wonderful joy ahead of inú ìwé you. wòlíì Àìsáyà láti mú àìkọ́ yẹn. The text is from the book of Prophet ṣùgbọ́n ibi tí Isaiah. a dé gangan Or where we are exactly. fi ojú sí kó o sì farabalẹ̀ lọ́wọ́lọ́wọ́. Pay close attention now. èmi ń dá ọ̀run tuntun àti ayé tuntun. I'm creating new heavens and a new heart. gbogbo ìnira All the earlier troubles, ìdàrúdàpọ̀ chaos, ìnira and pains àti gbogbo ohun àtijọ́ pátápátá ni yóò kọjá lọ wọn ò ní sí níbẹ̀. are things of the past kò ní wá sọ́kàn wa mọ́ rárá. to be forgotten. wọ́n á gbàgbé pátápátá dohun ìgbàgbé. It will be forgotten totally. àkòrí tí à ń wò lọ́wọ́lọ́wọ́ nìyẹn. And that's the topic we are considering. a dẹ̀ ti ṣe àlàyé nínú àwọn ẹ̀kọ́ tó kọjá. And we have considered in our pé earlier ohun topic àtijọ́ á kọjá lọ pátápátá that, nínú ìlú yìí. that everything in the former things are past. pátápátá. They are passed away. à ń tẹ̀síwájú láàárọ̀ yìí. We continue this morning. àkòrí kékeré tí a gbé yẹ̀wò láàárọ̀ yìí mo pè ní. The topic to be considered this morning, ohun gbogbo á di ọ̀tun. all things now new. ohun gbogbo á dọ̀tun pátápátá. All things now new. kátà máa gbé yẹ̀wò láàárọ̀ yìí. kí n máa làágùn jìnnà púpọ̀ ìwé Àìsáyà The book of Revelations, 65 Isaiah chapter 65. ẹ jẹ́ ká ibi tí a ti bẹ̀rẹ̀ náà là á ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ 18 and 19 We consider The it Message from verse Bible. verse 18 and 19. a kà ní Yorùbá ìyẹn gan làkórí tí à ń gbé yẹ̀ wò lọ́wọ́lọ́wọ́. ṣùgbọ́n kí ẹ̀yin kí ó yọ̀ bẹ́ẹ̀ ni But be glad à ń gbọ́. kí inú yín kí ó sì dùn títí láé and rejoice forever nínú èyí tí èmi ó dá in what I create. nítorí kíyèsí For behold, èmi ó dá Jerúsálẹ́mù ní inú dídùn I create Jerusalem as a rejoicing, àti àwọn ènìyàn rẹ̀ ní ayọ̀ and our people are joy. èmi ó sì ṣe àríyá ní Jerúsálẹ́mù I will rejoice in Jerusalem èmi ó sì yọ̀ nínú àwọn ènìyàn mi and joy in my people. a kì yóò sì tún gbọ́ ohùn ẹkún mọ́ nínú rẹ̀ The voice of weeping shall no longer be heard in her, tàbí ohùn igbe. nor the voice of crying. ìlú yìí ń lọ ọ̀gbẹ̀kùn. This city Nígbà went tí wọ́n ń kọ̀wé. into captivity when this book was written. Ọlọ́run dẹ̀ ń sọ̀rọ̀ ẹkún àti ìyà àti ìnira tó máa dé bá wọn. And God told them of what will befell them, kó wọn á bẹ ìlú yẹn wó pé á da horo pátápátá. that will destroy the city.
ìròyìn ayọ̀ wá jáde. And there is a good news that came Òun á out kọ́ ìlú tuntun. that we build a new city, Pé a ò ní gbóhùn ẹkún mọ́ níbẹ̀. that there shall no longer be weeping, Gbogbo ìrora abẹ́ a ò ní gbọ́ mọ́. and all the agony will Òun á no ṣe longer bẹ̀ be ní had, ibi ayọ̀. and we make the place a place of rejoicing. Mo sọ nígbà tí mo ṣe ń ṣẹ̀kọ́ ìlọ pé. While considering this topic, I told A us tú Jerusalem kọ́ lẹ́yìn ìgbèkùn. that Jerusalem was rebuilt after the captivity, Ṣùgbọ́n ohun tí a kọ síbí yìí ò tí ì ní mú ṣẹ. but what was written here has not been fulfilled. Ìgbà tí Jésù tó wá sáyé, When Jesus came, Olúwa á bí wó. he said he will destroy Olókùúta kan níbẹ̀ ò ní the dúró lórí temple, ìkejì. and no stone shall stand upon another. A bí bẹ̀ wó títí dòní. And it was destroyed up to today. A ṣẹ̀ṣẹ̀ ń tú kọ́ láti 1948 ni. And the rebuilding has started. Àwọn èèyàn ń wọbẹ̀. People were coming in. Ohun ayọ̀ ò tí ì wọbẹ̀. They've not heard the voice of rejoicing. Ikú, ìrora, bọ́ǹbù, wàhálà ló ń ṣẹlẹ̀ níbẹ̀ lónìí I see lọ́wọ́lọ́wọ́. hearing of pains and Ẹkún, disasters, wàhálà, crying, ẹ̀jẹ̀ ń ṣàn ló ti ń ṣẹlẹ̀ ní Jerusalem lọ́jọ́ òní tó mọ̀. and blood flowing. Yẹn ni pé ohun tá à ń kọ tá à ń kà yìí. That means what we are Kò tí reading ì ní now múṣẹ lẹ́kùnrẹ́rẹ́. is not yet fully fulfilled. Ẹni tó máa jẹ́ kó ní múṣẹ lẹ́kùnrẹ́rẹ́ The person that will fulfill it, nígbà tó wáyé, when he came, Ísírẹ́lì kọ̀. the Israelites rejected him. Ó ní mo fẹ́ kó oyin sí abẹ́ bí àyébọ̀ adìyẹ ṣe ń kó ọmọ rẹ̀ sí I want to abẹ́. bring you under myself. Jerusalemu, Jerusalemu, Jerusalem. mo dẹ̀ ní kí n ràn ọ́ lọ́wọ́. I've tried to help you, Ó ní kò ṣeé ṣe. but you refused. Màá sọ dahoro, I will make it desolate màá bì dànù and destroy torí ẹ kọ̀ mí. because you Màá dẹ̀ rejected me. títí dìgbà tẹ́fi sọ pé olùbùkún ni ẹni tí ń Until bọ̀ say, lórúkọ blessed Olúwa. is he who comes in the name of the Lord. Kí ni mo fẹ́ mú jáde níbẹ̀? What's the point? Ó dìgbà tí Jésù bá dé Until Jesus comes sí ìlú yẹn to this kí city, ìlérí tó ṣẹ mára wọn. there won't be fulfillment of the Kí ló máa mẹ́tò prophecy. iṣẹ́? So what we make Ètò yìí dàbí ìgbà tí Ọlọ́run bí ayé wó nígbà tí Ádámù ṣẹ̀. this sínú ọgbà. man can be compared with when God himself destroyed. Ọlọ́run dẹ̀ The old ṣètò world. láti mú òun ẹkún àti ohun ìnira òun rórá òun wàhálà kó òun ayé ọmọ ènìyàn. And God made plans to take away anguish from our lives. Ẹyọ ẹnìkan tó dẹ̀ lè mú kúrò. And the only one that can take it Òun ni Jésù olùgbàlà is Jesus, tí Ọlọ́run rán wáyé. sent. Ohun rere kan ò lè ti ibikíbi jáde sínú ayé ọmọ ènìyàn. No good thing can come out Láì to jẹ́ pé anybody's Jésù life tẹ̀dó sínú ayé ọmọ ènìyàn. without establishing Jesus in Ilé your ayé life. tí Jésù ò bá tẹ̀dó Any sí. life without Jesus, À máa gbóhùn ẹkún. we'll be hearing of À máa anguish, gbọ́ ìrora. crying, À máa gbọ́ wàhálà. troubles, À máa gbọ́ ìsìnkú ọmọdé. and the À máa gbọ́ ìsìnkú premature lóríṣiríṣi. deaths and diverse deaths, Ìdàrúdàpọ̀. troubles, Ìtàjẹ̀sílẹ̀. shedding of blood Là á máa gbọ́ níbẹ̀. will be heard from such. Tí a bá ń retí ohun rere ká ò lè rí. We can never see a Àfi good tí thing Jésù bá wọ bẹ̀. from anywhere until Jesus steps in. Nínú ìtàn ìran láti gbà tí Jésù ti wá sáyé. Gbogbo ibi tí ẹ bá ti rí ohun rere kan ṣẹlẹ̀ nínú ayé. Whenever Ẹ you lọ hear wádìí. a good news, Jésù ti gbàbẹ̀ kọjá. Jesus must have passed there. Mo ń sọ̀rọ̀ tọ́kì lẹ́ẹ̀kan. I was speaking of Jésù gbàbẹ̀ kọjá. Jesus passed there. Ìgbà tó gbàbẹ̀ kọjá. When he passed, Ìgbà ẹni atúlù yẹn ṣe. the city was rebuilt. Ẹ̀sìn míì débẹ̀. Wàhálà ń ṣẹlẹ̀ níbẹ̀ Another lọ́nà. religion got there. Ohun rere And díẹ̀ there's tó kù trouble. nípa ti ara síbẹ̀. Torí ìrere tó ti gbàbẹ̀ kọjá ní díẹ̀ díẹ̀. The only good thing in the country is because of the gospel that has passed. Gbogbo ibi tí through the Jésù place. bá ti gbà kọjá. Anywhere we have the gospel, we have Jesus Christ. Àlàáfíà jọba níbẹ̀. Peace will reign. Àwọn sọ pé ẹ̀mí sá lọ lóyìnbó ẹ̀mí sá lọ bì kan ẹ People lọ run wádìí ìtàn. to the Western world. Jésù ti gbàbẹ̀ kọjá. In history, Jesus has passed Ìrere ti through the gbàbẹ̀ place. kọjá. Gospel Nípasẹ̀ obìnrin kan péré. through Ọmọbìnrin kan péré. Obìnrin dá o. Obìnrin dá o. a young woman. Ọlọ́run dá yín léṣu o. You are not created Ẹ ṣe bàṣẹ jẹ́ o. as a devil or to Ọlọ́run spoil dá yín things. dáadáa olùrànlọ́wọ́ lẹ jẹ́ You o. are created as an helper. Ẹ o so a máa rí àwọn obìnrin dáadáa. We always have good. Bí a ṣe ré léṣu Women. náà lára àwọn èlèṣù. We say we have the bad ones, we have the good. Ṣùgbọ́n jẹ́nẹ́rálì ẹ̀yin obìnrin dá o. Lè díà eléṣe àlùkò
nínú Acts 16 aláṣọ aláró. Lydia, the die woman. Thank you. Purple. ọkàn ẹni tí Ọlọ́run ṣí. The man of purpose that Ó his ní heart was opened by Jesus. ajínrere àkọ́kọ́ tó gba Jésù Was the láyé. first Kódà ó ṣílẹ̀kùn ilé rẹ̀ fún Paul and apostoli. opened her house to Paul the apostle. nípasẹ̀ rẹ̀ ní ìrere yí gbogbo Yúróòpù kọjá pátápátá. And through gbogbo her, Yúróòpù pátá. gospel circulated Nípasẹ̀ in rẹ̀ Europe through her. òun ló pèsè fún àwọn arìnrìn àjò. And she made plans for the missionaries. nípasẹ̀ rẹ̀ ní ìrere ráyè kọjá Through níbẹ̀. her, the whole Europe was evangelized. Ọlọ́run á ṣe lé yín nílé ìrere. And God will make your house a home of evangelism. ẹ̀yin obìnrin ẹ dá o. Women are good. tó bá ti gba Jésù láyé ayé alẹ́ tó. Whenever you accept Jesus, your life, ẹni wàhálà púpọ̀ ẹkún tó ń sun yóò you have many ṣíwọ́. troubles, and Amen. ìrora ayé your yóò crying will ṣíwọ́. stop. Amen. Your agony wàhálà will rẹ̀ yóò stop. ṣíwọ́. Your troubles will stop. ohun rere kan ò sí níbikíbi lábẹ́ ọ̀run lẹ́yìn Jésù olùgbàlà. No good thing anywhere without tó bá Jesus. retí ohun rere kan If you're expecting good things, dọ́dọ̀ Jésù olùgbàlà. come to Jesus. dọ́dọ̀ Jésù olùgbàlà. Come to Jesus. ibi tí mò ń bẹ̀ kọ́ àárọ̀ yìí lọ. Where we are heading to this morning, mo ní said, gbé ojú sí dáadáa kó farabalẹ̀. pay close attention. pay close attention to èmi it. ó dá ayé tuntun àti ọ̀run tuntun. I am creating new heavens and a new heart. ẹ o ìrora àkọ́kọ́ ìjọsí yóò All lọ. the earlier troubles, ìdàrúdàpọ̀ á lọ. pains, ìrora á lọ. are gone. ẹkún á lọ. ẹ ò ní rántí ẹkún Time is mọ́. gone. ẹ ò ní rántí ìrora And mọ́. it will no more be remembered again. mo ń tẹnumọ́ mo ní ìlú eléyìí I said, this gbogbo city, ẹ̀yin tó jókòó yìí njọ́ tẹ̀ ń wáyé everybody sitting down kí here, náà fi kí yín kó àbọ̀ sáyé. what were you Hey, welcome with when you came to the ẹkún lẹ world? sun wáyé You are welcome with ẹ ní time. sunkún lọ láyé. Amen. sọ fúnra rẹ ọ̀dà gbàdúrà fún mi pé èmi ò ní sunkún lọ láyé For o. yourself, that you will not depart in anguish. níṣẹ́jú kan dìde lórí ẹsẹ̀ rẹ. 1 minute. ayọ̀ ni mo máa fi I parí ìrìn àjò mi will láyé. end this journey with joy. ẹkún ni mo sun wáyé You are crying when I was coming, ṣùgbọ́n mi ò ní sunkún lọ láyé. but I won't end up this journey in ayọ̀ ni mo máa fi anguish. lọ láyé lópin ìrìn àjò mi I láyé. will depart with joy. orin hallelujah ni mo máa fi journey. kọjáde láyé. I depart with this song of mo ti hallelujah. sọkún lẹ́ẹ̀kan mi ò ní sọkún lẹ́ẹ̀kejì mọ́. I've cried once, I'm no more crying. ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gbàdúrà. Jesus' name Bí I ọ- pray. So don't be tí ara bá ń ro ọ́ níbí tó o bá ń sọkún níbí when you are crying here and you are in sorrow. gbogbo ohun tó having yí ọ pains. kájọ ló máa fún àpẹẹrẹ ẹ̀yin ìyá. For example, the mothers. tẹ́ ẹ bá rọ ọmọ kan tẹ́ ẹ bí nínú àwọn ọmọ yín You see one of your children tí ẹ gbé sórí bẹ́ẹ̀dì tẹ́ bá ti fún lọ́yàn after tí ò bá ti breastfeeding, gé ẹ lè And- filẹ̀ kẹ́ ẹ sọ òkè délẹ̀ he stops crying. You àbí mo can parọ́ leave the ẹ child. ní dá sí tí ò bá ké You can leave the child ẹ tí ẹ ní bèrè bóyá ó jẹun tí ò bá on ti some ké other things. ẹ lè máa kọ bìkẹ́ máa báṣẹ́ lọ You'll be less bothered. bí ẹ ṣe ń fọlé ẹ máa gbá tọ́lẹ̀ tẹ́ máa gbálẹ̀ àdúró Taking síbẹ̀ care bẹ́ẹ̀ of the house. tó bá sì ń ké rẹ̀ lè má dáhùn gan. If the tó crying bá is ṣe not léè that tó lè much, tó bá ṣe léè tó even mọ gbé attend. ké but if tí you're the one tó that bá can cry fẹ́ very tó bá well, ké tó àmúṣíbí ọbẹ̀ látọ̀ àti bọnú ọbẹ̀ ata that you change spoons, kí á ló máa lọ gbé. you go there Àbí mo to parọ́? carry the child. bó ń gbálẹ̀ When you lọ́wọ́ are tó bá sweeping, fi gbé ta if she tẹ́sẹ̀ bá dies, kọ́ra àwọn gan fẹ́ ṣubú nígbà tó bá ké you can stumble ṣe and mo kọ́ àwọn fall ọmọ bẹ́ẹ̀ àwọn down. ọmọ bẹ́ẹ̀ wà No, we have children like that. tó bá mú gbẹ́ẹ̀ hey tó máa ké báyìí Starts crying, ìwọ gan akọ́kọ́ mọ̀ ìpín nǹkan kan ṣẹlẹ̀ you know something has kí á happened ló máa dá sọ̀rọ̀ rẹ̀ torí ìlú ẹkún rèé. because this is a ìwọ word gan of fẹ́ kó crying. ké torí tí ò bá ké ò ní dá sí. You want him to cry because without that you so won't àwọn èèyàn gan fẹ́ kó attend. máa ké ń bí. People want you to cry bàbá here. àtìyá ẹ̀ gan fẹ́ kó ké. àwọn èèyàn fẹ́ kó sọkún níbí. People want you to cry here. ẹyọ ẹnìkan rẹ ní lẹ́kùn ní Jésù olùgbàlà. The only person consoling us is ta ni mo Jesus. gborúkọ rẹ̀.
òun nìkan ló lè nu omijé rẹ nù. Only Jesus can console gbogbo you. èèyàn tó kù pátápátá kó o máa ké ni. Other people want you to cry. tó o bá ìké wọn ò dá sí ọ. Without wọn ò ní crying, dá sí ọ dìbò bá ké. nobody will help you. bí ara ò bá rọ wọn ò ní dá sọ̀rọ̀ rẹ. Without pain, tó wọ́n fẹ́ kó o nobody ké. will attend to you. Jésù olùgbàlà nìkan ló mọ bó ṣe ń ṣe ọ. Only Jesus understands what you are going through. ẹ̀yin náà ẹ wo tó bá ti sọ pé ó máa rẹ̀ mí díẹ̀díẹ̀ ẹ pẹ̀lẹ́. When you tell people you are weak, ẹ tọ́jú ara yín o. people only greet you and tell you to take care of bá a di yourself. pé omi ké. But when you are crying, àjòdè àbí mo everybody parọ́ will care for you. àbí kí ló dé àjò gbígbóná. Everybody will care for you. èmi gan máa ń sọ bẹ́ẹ̀ màá ní ó nídìí kí n ṣe mèrè nínú ilé yìí o. I always say that it's like I need to behave in that way. kán bá lè attend sí mi dáadáa. So that somebody will take care of me. torí àwọn èèyàn ò ní tọ́jú mi tí mi ò bá ké o. It's like they won't take care of me màá ní if I don't cry. mọ́mì máa ṣe mèrè fún ẹ o. ìlú ìnira rèé. This is a city of má pain. retí ohun dáadáa lọ́wọ́ ẹnikẹ́ni pẹ́nìkan lè tọ́jú ẹ kó ràn ọ́ lọ́wọ́. Don't expect ẹyọ anything ẹnìkan tó from máa anybody. yanjú ọ̀rọ̀ rẹ ní Jésù olùgbàlà. The only person that can take care of you is Jesus. kí ni mo porúkọ rẹ̀? Jesus. kí ni mo porúkọ rẹ̀? Jesus. díjú ẹ. Jésù ìwọ nìkan ní ẹrẹ́ni lẹ́kún. Only Jesus can ìwọ console nìkan ló ń you. nu omijé nù. Only you can wipe ìwọ tears nìkan ló ń away. parí ìrora àti wàhálà. Only you concluded ọwọ́ rẹ nìkan nìyẹn pains wà. and troubles. Only you, O Lord. Olúwa wa ni a gbàdúrà. In Jesus' name. we mo ní pray. àkòrí kékeré tí mo fẹ́ lò láàárọ̀ yìí kí n lè rìn díẹ̀. The points under the Ìwé Ìfihàn. subtopic. orí ìkọkànlélógún ẹsẹ̀ ìkarùn-ún. Revelation Ìwé 21 Ìfihàn. verse 5. orí ìkọkànlélógún 21 verse ẹsẹ̀ 5. ìkarùn-ún. ẹni tí ó jókòó lórí ìtẹ́ ẹni Then he who sat on the throne said, kíyèsí Behold, mo sọ ohun gbogbo di I ọ̀tun make all things new. ó sì wí fún mi pé And he said to me, kọ̀wé rẹ̀ Write, nítorí ọ̀rọ̀ wọ̀nyí for these words òdodo àti òtítọ́ ni are wọ́n. true and faithful. fọwọ́lébẹ̀ ẹ̀kọ́ ibi tí ọkàn mi ti gbóná láàárọ̀ ìlàdé yẹn. These words, Isaiah 43 Isaiah 43, jẹ́ kí n fi ẹsẹ̀ gbà lẹ́sẹ̀ kó we lè yé support wa. with verses. 43 verse 19 alone. 43 verse 19. kíyèsí Behold, èmi ó ṣe ohun tuntun kan I am doing a new thing. ní ìsìn ni yóò hù jáde Now it springs forth. ẹ̀yin kì yóò mọ̀ ọ́ bí. Do you not perceive and know it, and will not give it to it? èmi ó la ọ̀nà kan nínú aginjù I will even make a way in the wilderness àti odò lé aṣálẹ̀. and rivers in the desert. ó ti tó. kókó àkọ́kọ́. First point, ẹni tí ó jókòó lórí ìtẹ́ and he that sat on the ó throne sọ ọ̀rọ̀ kan. spoke, kíyèsí mo sọ ohun gbogbo di. I make all things new. mo tún announce. I'm announcing ẹni this. tí ó jókòó lórí ìtẹ́. He who sat on the throne said, ẹ jẹ́ ká ka Bíbélì. let's read the Bible. Dáníẹ́lì orí keje ẹ jẹ́ ká wọ ẹni tó jókòó lórí ìtẹ́ tó ló lè má yé wa. Let's consider he who sat on the ẹni tí ó throne. jókòó lórí ìtẹ́. He who sat on the Dáníẹ́lì orí throne. keje Daniel 7, ẹsẹ̀ ìkẹsàn-án verse 9, ẹsẹ̀ ìkẹwàá. verse 10. ó yá. Bíbélì. mo sì wò títí a fi sọ ìtẹ́wọ̀n nì kalẹ̀ I kept looking until thrones were placed, títí ẹni àgbà ọjọ́ náà fi jókòó. and the ancient of days, God, the eternal Father, ìdáhùn took àkọ́kọ́ his seat. ta ló jókòó. The answer, who sat on ẹ the dá mi throne? lóhùn. ẹni God. àgbà ọjọ́ The ancient of days. mo ní ta ló jókòó lórí ìtẹ́. He ẹni àgbà who sat on ọjọ́ the throne. Ẹnìkan The jù ancient lọ. of days. ara Is that Ew. older person? Bíbélì lẹ́ ń kà. Continue. aṣọ ẹni tí ó fún gẹ́gẹ́ bí ẹ̀gbọ̀n òwú Whose garment was white as ẹ bá ti snow, sẹ́sẹ̀ kẹwàá kẹ́dúró. irun orí rẹ̀ sì dàbí irun àgùntàn tí ó mọ́ ẹni tó jókòó lórí ìtẹ́ nìyẹn ó mọ́. and the hair of his head like pure wool. ìtẹ́ rẹ̀ jẹ́ ọ̀wọ́ iná His throne was ìtẹ́ rẹ̀ like tó the very jókòó sí yẹn flame. kí ló ń sẹ̀ jáde níbẹ̀. His throne was a Why fiery now? flame.
àyíká kẹ̀kẹ́ rẹ̀ sì jẹ́ jíjó iná. ẹni tí ó jókòó lórí ìtẹ́ He who sat on the throne, orúkọ rẹ̀ ní ẹni àgbà. the name is the Ancient of Days. wọ́n wá ṣàlàyé bí ìtẹ́ ibi tó jókòó sí ṣe rí. And they described, wọ́n ló sọ̀rọ̀ kan jáde and he said, pé kíyèsí behold, mo sọ ohun gbogbo di. ọ̀tún. ọ̀tún. made all things ẹsẹ̀ new. kẹtàlá àti kẹrìnlá Dáníẹ́lì tẹ̀ ń kà yín. Mo rí ní ìran òru 14. I saw in the night visions, sì kíyèsí and behold, ẹnìkan bí ọmọ ènìyàn wá pẹ̀lú àwọsánmọ̀ ọ̀run. ẹnìkan wá dìde gẹ́gẹ́ bí ọmọ ènìyàn ó jáde bí àwọsánmọ̀. One like the Son of Ó Man. sì wá sọ́dọ̀ ẹni àgbà ọjọ́ náà. ó wá lọ sọ́dọ̀ ẹni àgbà ọjọ́ náà. Wọ́n sì mú un súnmọ́ iwájú rẹ̀. ó súnmọ́ wájú rẹ̀. A sì fi agbára ìjọba fún un. ẹni tó lọ sọ́dọ̀ ẹni àgbà ọjọ́ ni wọ́n ní ó dàbí ọmọ ènìyàn. ìgbà tó wá dọ̀dọ̀ ẹni àgbà ọjọ́ wá fi agbára ìjọba ó gbé ìjọba lé èjìká rẹ̀ ó fi agbára ìjọba lé lọ́wọ́. The one that came to the Ancient of Days was given dominion. Àti ògo àti ìjọba. gbogbo ògo agbára Glory àtijọba and wọ́n gbé kingdom lọ́wọ́ ọmọ ènìyàn yẹn. Kí was gbogbo given to that Son of ènìyàn Man. àti orílẹ̀ àti èdè kí ó lè máa sìn ín. gbogbo orílẹ̀ ẹni bá ti sìn All tí ẹ bàjẹ́. peoples, nations, and languages. Agbára ìjọba rẹ̀ sì jẹ́ agbára ìjọba ìnípẹ̀kun. His dominion is an everlasting dominion, Èyí tí a kì yóò ré kọjá. which shall not pass away. Àti ìjọba Ó rẹ̀ tó. èyí tí a kò lè parun. wọ́n kà jù àwọn orí gbogbo ẹ̀ ò lè tú lónìí. We can't ẹni consider jókòó all lórí today. ìtẹ́ ni mo fẹ́ ká wò. He that sat on the throne. a ti rí èèyàn méjì a rí ẹni àgbájọ The Ancient a of rí Days. ẹnìkan bí ọmọ Someone like the Son of Man tó lọ sọ́dọ̀ ẹni àgbà approached, ọmọ ènìyàn yẹn Ancient àwa of fi Days. àṣẹ fún. and dominion was given to the Son of Man. ìwé ìfihàn Revelations orí ìkẹrin chapter 4. ẹsẹ̀ ìkejì àti Verse 7. kẹta. Lójú kan náà mo sì wà nínú ẹ̀mí sì kíyèsí No. atẹ́ ìtẹ́ kan lé ọ̀run ẹnìkan sì jókòó lórí ìtẹ́ náà. atẹ́ ìtẹ́ kan Jòhánù lórí eléyìí o Dáníẹ́lì kọ́ o Jòhánù lórí eléyìí o ọmọ ọ̀dọ̀ náà tí Olúwa fẹ́ràn. And behold, a throne set in heaven, and one sat on the throne. ìtẹ́ yẹn báyìí àwọn akúkú jẹ́ ká mọ ibi tí ìtẹ́ ń wà báyìí. We now know where the throne is. bó ní ìtẹ́ yẹn wà. Where is the throne? ọ̀run èèó ọ̀run. ok máa kà. Ẹni tó sì jókòó náà dàbí òkúta jaspi ẹni tó jókòó dàbí òkúta He who ìjà. sat àti there was sáàdì like ní a wíwò. jasper, bẹ́ẹ̀ ni and a sardius stone in appearance. Òṣùmàrè sì ta yí ìtẹ́ náà ká. òṣùmàrè ta yí ìtẹ́ There was a náà. rainbow around the throne, Ó dàbí òkúta smaragdu ní wíwò. in appearance like an emerald. Yí ìtẹ́ náà ká sì ní ìtẹ́ ó mẹ́rìnlélógún. ti tó bá ti lẹ́sẹ̀ kẹta wọ́n á bọ́ sí ẹsẹ̀ kẹsàn-án. Verse 9 of chapter 4. Nígbà tí àwọn ẹ̀dá alààyè náà bá sì fi ògo àti ọlá àti ọpẹ́ fún ẹni tí ó jókòó lórí wọ́n fi ìtẹ́ ògo àti ọlá fún Whenever ẹni the tí ó living jókòó lórí creatures ìtẹ́. give glory and honor, tí ó ń bẹ láàyè láé àti ó bẹ láéláé. láàyè láé thanks to àti him who láéláé. sits on the throne. who Àwọn lives àgbà forever and ever. mẹ́rìnlélógún náà ó a tó sì- orí karùn-ún ẹsẹ̀ Chapter 5, ìkíní. verse 1. mo sì rí lé ọwọ́ ọ̀tún ẹni tí ó jókòó lórí ìtẹ́ náà. I saw ẹni the tó right hand jókòó of lórí him ìtẹ́ náà gbé who kíní sat kan sí on the ọwọ́ throne. ọ̀tún. Ìwé kan tí a kọ nínú àti lẹ́yìn a scroll written a inside. kọ ìwé kan nínú On the back. àtìlẹ́yìn tí a sì fi èdìdí méje dì. àwa dì ní with èdìdí 7 méje. seals. ọwọ́ ta ni ìwé tí a dì ní èdìdí Who is yẹn wà. The Ẹni tí ó scroll. jókòó lórí ìtẹ́. Éò. He that ẹni tí ó sat on the jókòó lórí throne. ní ìtẹ́. ìfilọ̀ kan bá jáde ta ló lè ṣí There is an èdìdí announcement rẹ̀. that Jésù lè ṣí èdìdí Break the seal. rẹ̀. ta ló lè ṣí èdìdí rẹ̀. Jésù lè ṣí èdìdí rẹ̀. Èdìdí ayé rẹ̀ ó tó ṣòro láti tú. Jésù lè ṣí èdìdí Èdìdí ayé pé wọ́n yọjú èdìdí rẹ̀. Jésù lè ṣí èdìdí rẹ̀. ó wá gbẹ̀wé síwájú báyìí lọ́tòrí ìtẹ́. and he was with Ibi the tí náà ti ń scroll ṣẹ́. right ó wá on níta the ló ní throne. agbára. Who has the power? wá sẹ́nìkan ní And gbogbo ayé none could come out, ní gbogbo ọ̀run. both in heavens wọ́n and in ṣílẹ̀kùn ọ̀run earth. àpáàdì kò sẹ́nìkan.
wọ́n sí paradíṣe nísàlẹ̀ kò sẹ́nìkan. or under the wọ́n ní kán earth. lọ nú omi òkun kò sẹ́nìkan. No one could kò open sí it. ẹyọ ẹnìkan tó láṣẹ àti jáde. No one could open wọ́n it. lẹ́nìkan wá jáde. And someone stepped out. ó dàbí ọ̀dọ́ àgùntàn tí a tẹ pa tí a ṣá lọ́pẹ́. Like the slain lamb. ó wá ṣe lọ̀gọ́lọ̀gọ́ bí ọ̀dọ́ àgùntàn. ó wá lọ sọ́dọ̀ ẹni àgbà ọjọ́ tó jókòó lórí ìtẹ́ lókè. ó wá rọra lọ sọ́dọ̀ rẹ̀ àti pa àti ṣá lọ́gbẹ́. Has been nítorí slain. àti pa ń àti ṣá lọ́gbẹ́ òun ti fi ẹ̀jẹ̀ ṣe é. mo ní àṣẹ láti tú èdìdí rẹ̀. And did this with his blood. ó ní ẹgbẹ́ fún mi. And he has authority àwa fi to àṣẹ open fún the seal. un lẹ́ ń kà lẹ́ẹ̀kan. gbogbo agbára àti àṣẹ la fi fún. torí àti pa ọ́. Dominion and ó ti power fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ìràpadà has èdè. been given to him. Because he has ransomed Àti all pa men ọ́. with his blood. bí ẹnikẹ́ni bá ti wá sọ̀tọ̀ rẹ báyìí. He has been bruised, he has been slain. wá sí èdìdí ayé rẹ̀. Whenever anyone comes to him, ohun tó bá dé he mọ́lẹ̀ opens the wá já òfin seals yẹn. of his life. Whatever is binding you is ẹni yẹn ò ní gbèsè kan san mọ́. torí ó fi ẹ̀jẹ̀ rẹ̀ san gbogbo gbèsè. because he kò paid lẹ́bọ̀ ó it tún all mọ́ and ó ti tú gbogbo you have ẹbọ no debt ó to tú pay gbogbo again. ẹbọ àti pa he ọ́ paid it àti all. pa He ọ́ has ayé ò ní been pa slain. mọ́ And the world ajé ò lè can pa no mọ́ more slain you. a ò lè tú pa mọ́ Witches can no àti more pa ọ́ harm you. a ò You ní slain pa mọ́. once and no one can slay you again. ẹni tó jókòó lórí ìtẹ́ ló sọ̀rọ̀ He that sat on the torí ó throne ti fi àṣẹ fún ẹni tí because Ọ̀dọ́ àgùntàn tí a- he has given dominion to the lamb. àṣírí gbogbo ayé ni mò ń kà sí yín láàárọ̀ yìí The secret of the àṣírí ayé world yìí is read àṣírí ayé tó ń to bọ̀ you this morning. For this and the word tó to bá come. dọ̀dọ̀ Jésù láàárọ̀ They come to Jesus, àti pa he has been slain, àní pa ọmọ and you will no longer be àti dá a slain. lẹ́jọ́ He has been just he has àní been dá ọ lẹ́jọ́ mọ́. judged. Your- ìdájọ́ iná ló ń wò yẹn ò ní wọnú iná mọ́. And you no more going to àbẹ́ẹ̀rí wọn lẹ́nìkan bí ọmọ ènìyàn ó dẹ̀ lọ someone like the Son of Man iná òjò approached him. ènìyàn lápè Son of òun ló Man. lọ́wọ́ ènìyàn ẹni bá ti dì mọ́ And he stood Jésù in place for ọwọ́ us. iná ìbá máa ṣẹ́ níbẹ̀ ó ń lọ sọ́dọ̀ bàbá mi Cleave unto àti Jesus. bàbá yín No matter the mo ń lọ fathers. sọ́dọ̀ Ọlọ́run mi I'm going àti to Ọlọ́run my mi God ẹ máa and bọ̀ God, lórí ìtẹ́ lọ́dọ̀ my bàbá father and your father. ọwọ́ iná ìbá máa ṣẹ́ Come to the throne. iná ayé kan ò ní jó yín mọ́. And no, nothing can harm you again. so láàárọ̀ yìí kí n bẹ̀rẹ̀ ẹ̀kọ́ This morning, ta ni a dè kí ni a fi dì ọ́ kí ni a fi dì what ọ́ have they used in tó ń tying dì you down? lọ́bọ̀lọ́bọ̀ tó lè gbórí sókè And it's hard for you Mo to ní ara raise up ti your ní ọ́. head. Where are you tied ọ̀dọ́ down? àgùntàn tí a pa The slain lamb, ọ̀dọ́ àgùntàn tí a pa slain lamb àti pé àṣẹlẹ̀ lọ́wọ́ has been given dominion. bẹ́ẹ̀ mo ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ And mo dẹ̀ ṣe ń bẹ̀rẹ̀ wọ́n ní kí n This sọ way pé we are irú àwọn bẹ́ẹ̀ tí ẹ mọ̀ wípé I'm telling àti you- pa yín àti ṣá yín lọ́gbẹ́ and you know àti to dè be yín bruised, ara nìyín tied down, you pé are àti pa confused. ọ̀dọ́ àgùntàn The same way the lamb was slain, àti pa it has been láti tú ọ bruised sílẹ̀ to set you free. láti mú ojú ìpalára rẹ kúrò To gbogbo clean ojú ọgbẹ́ yóò jìnnà the láàárọ̀ lamb. yìí And you'll be healed ibi totally tó bá this ti ń gbọ́ mi morning. láàárọ̀ yìí níbikíbi Wherever you are hearing me this ọ̀dọ́ morning, àgùntàn tí a pa the lamb has already been slain. pé èmi náà dé sọ́dọ̀ rẹ Here I am this ohun tó morning. dẹ̀ mí kó tú Whatever is tí ò holding jẹ́ you kí n gbórí sókè down, kó máa tú dìde bẹ́ẹ̀ lórí ẹsẹ̀ rẹ in Jesus' gbogbo name. ohun tó dẹ̀ mí kó máa tú láàárọ̀ yìí Whatever is holding me down, ìwọ ló lè tú ìdè because only ìwọ ló lè you, sọ ẹrù yìí kalẹ̀ only you ọ̀dọ́ àgùntàn tí a pa can drop this burden from my head. ọ̀dọ́ àgùntàn tí a pa Slain lamb, a ti pa ọ́ you slain, o ti fi ẹ̀jẹ̀ rẹ san gbogbo gbèsè and you paid all debt o with fi your ẹ̀jẹ̀ rẹ blood. san gbogbo You gbèsè paid all debt with your blood. àdúrà mẹ́ta mo fẹ́ gbà lórí ẹsẹ̀ ló ti máa gbà á. torí àtẹ̀pá wà máa wí bẹ́ẹ̀ Because you be gbogbo slain. ojú ọgbẹ́ pátá kó All jiná injuries àtẹ̀pá a ò ní tú mi pa I can ohun kò I ní no lè longer pa mí be lábẹ́ slain. ọ̀run Nothing can èṣù ò lè dá mi pa abuse me again. àjẹ́ ò lè pa mí Witches cannot torí abuse me. àtẹ̀pá Because you be gbogbo ojú slain. ọgbẹ́ kó jiná Mighty name of Jesus. àṣà ọlọ́gbẹ́
You be slain in the mighty name of Jesus. In the name of Jesus. In the name of Olúwa wa ni In agbára. Jesus' name I pray. Sàmẹ́yìn kanlẹ̀. Louder Ẹnu ẹ̀ ló amen. máa fi gbárí ẹ̀ láàárọ̀ yìí o. And you claim Gbogbo ohun tó your dè blessing mí. this morning. Whatever is Gbogbo holding ohun me tó back. dìrè mi mọ́lẹ̀. Whatever is Gbogbo ohun tí ò jẹ́ holding kí n me ṣe ohun tí yẹ back, kí n ṣe. blocking my Tí ò blessings. jẹ́ kí n wà láyé mi. That I'm Ìwọ ló máa Jésù tú èdìdí yìí láàárọ̀ not yìí. in my rightful place. Lórúkọ Jésù tú okùn yìí láàárọ̀ yìí. You are loose in the mighty Tú name of èdìdí yìí láàárọ̀ yìí. Release this call released in the mighty name and of remove Jesus. this sin. Gbogbo ohun tó bá ń ṣe mi mọ́ kí okùn Whatever is já holding me kíde back. já kókùn You are já broken kíde in the já. mighty name of Jesus. Whatever is holding me bound is broken in the mighty name of Jesus. Mo gbàdúrà In Jesus' name I prayed. gbogbo ìdè kó já. Gbogbo ohun tó ṣe eyín tí ẹ fi débi ayọ̀ kíde náà ó já. Whatever is holding you bound Gbogbo ohun is tó ṣe broken. eyín mọ́ kókùn náà ó tú dànù. Whatever is locking you up. Bójú ọmọ la dè mọ́ ọ nínú kíde yẹn ó já lórúkọ Jésù. Bó ṣe la dè ọ́ kó má bímọ láyé. Níbikíbi tí a bá dé sí kíde náà ó já lórúkọ Whatever it Jésù. is broken this morning. Bí a bá dé ọ kó má lọ́kọ kó má láya Tied lórúkọ not to get Jésù kíde náà married kó já. is broken this morning. Ìdè tí a dè pé ó máa fọwọ́ tálẹ̀ kíde náà ó já. Bondages broken. Gbogbo okùn ìnira pẹ́kẹ́rẹ́ Bondage máa of ní ọ́ suffering. lórúkọ Jésù kíde Bondage náà ó of já. anguish is broken this morning. Ìwọ Jésù nìkan ló ṣanjú ẹ̀. Only you, Jesus. Ìwọ Jésù ló yanjú ẹ̀. Only you. O Ìwọ Lord. náà là ń dìmọ̀ láàárọ̀ yìí. And we are cleaving unto you Gbogbo this okùn morning. kó já dànù lórúkọ Jésù. All bondages Kómìnira kó bá yín. and you are liberty. Lórúkọ Jésù mo gbàdúrà. In Jesus' name I Ó ti pray. jókòó okùn méjì kékèké. Ìkíní nínú ẹ̀. Me too. A ti dá ọ lẹ́jọ́. You've been condemned. Ó ti fi ẹ̀jẹ̀ rẹ san gbogbo gbèsè. You paid with your blood. Èmi náà dì mẹ́jẹ̀ Jésù. I'm cleaving to the blood of Jesus. Mi ò ní gbèsè kan san lọ́dọ̀ I have Ọlọ́run. no debt to pay. Àdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run torí ẹ̀jẹ̀ Jésù. Because of the blood of Jesus, Kó o mú gbogbo ẹ̀ṣẹ̀ kúrò lórí orúkọ mi. take all sin away. Mi ò from ní gbèsè my kan san name. lọ́dọ̀ Ọlọ́run. I have no debt to pay again. Mi ò ní gbèsè kan san In the lọ́dọ̀ name of Ọlọ́run. Jesus. I have no debt to pay again. In the mighty name of Jesus' Wo name I gbàdúrà pray. yẹn láti inú ọkàn rẹ o. Pray this. Gbogbo èrè tó bá máa rí ládàá Your lórí mind. àdúrà tí mo gbà yìí ló wà. All the blessings under this Ẹ̀jẹ̀ planet, Jésù this tó wà prayer. níwájú Ọlọ́run. The blood of Jesus Kó wẹ gbogbo At the right ẹ̀ṣẹ̀ hand of mi God. nù. clean away my Torí sin. ẹ̀jẹ̀ yìí Ọlọ́run. Because of this Má jẹ́ of your ìsan blood, gbèsè mọ́. I have no debt to Àdúrà pay. lórúkọ Jésù má jẹ́ ìsan gbèsè kan. I have no debt to pay Kó again. o kílíà orí orúkọ mi pátápátá. Clear my name in the mighty name of Jesus. I have prayed. Ó ń pinnu yẹn nínú ọkàn rẹ. You are making that Ó dẹ̀ mọ̀ decision pé ó in your ṣe ń mind. jìjàkadì lórí ẹ̀ṣẹ̀. And you know you are still Náwó ẹ̀ combating sókè sin. bá ṣe ń gbàdúrà yìí Raise kó up máa your gbàdúrà hand specially fún ọ. as I want to pray for you. Láàárọ̀ yìí ò ní san gbèsè kankan. This morning you have no debt to Ní pay. orúkọ Jésù. In Jesus' name. Ní orúkọ Jésù. In Jesus' name. Torí ẹ̀jẹ̀ tí ń bẹ lórí Because of the pẹpẹ. blood on the altar, Gbogbo ọkàn tó ké pè ọ́ fún ìwẹ̀nùmọ́ all the láàárọ̀ souls yìí. that have called upon you this Ẹ̀jẹ̀ morning Jésù for kó wọ cleansing. ẹ̀ṣẹ̀ wọn. The blood of Jesus cleanse you. Ìwọ nìkan ni a jẹ ní gbèsè. A hold jẹ you ìlú ní alone gbèsè. and A not jẹ the ilẹ̀ ní devil. gbèsè. Only Gbogbo you, O gbèsè Lord. ẹ̀ṣẹ̀ tí ẹnìkan kan jẹ láàárọ̀ debt yìí. of sin, Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ dànù. Hold is cleansed with the blood of Jesus. Ilẹ̀ ò ní dá yín lẹ́jọ́. You are no more Ẹ ní condemned. gbèsè kan san mọ́. You have no debt to Ẹ ní pay. ẹbọ tú mọ́. Ẹ You have no lẹ́nikẹ́ni sacrifice ẹ̀bẹ̀ to láti offer. ṣe àṣeyọrí. Ẹ náwó. Ẹ kórè. Amen. Ẹ gborí sókè. Your heads will be lifted up. Láti ṣe ohun rere gbogbo lórí ilẹ̀. Good things. Ẹ ní bẹ ẹnikẹ́ni mọ́. You will no Ẹ more ní beg tú ẹnikẹ́ni anyone. lójú You mọ́. no more appease anyone. Ẹ̀jẹ̀ Jésù ti jà fún yín. The blood of Jesus has fought your Lórí battles. ilẹ̀ ẹ ṣe àṣeyọrí. And on this earth, you Torí prosper. Ọlọ́run ò bá yín jà. Because he's no more at war with Ọlọ́run you. ò bá yín jà. He's no more at Mo war náà ní with you. gbèsè kan san. You have no debt to Ẹ pay. lẹ́bọ̀ tú mọ́. You have no sacrifice Ẹ to offer. lẹ́nikẹ́ni ń bẹ̀ mọ́ lábẹ́ You ọ̀run. have no one to beg under the heavens. Ògo ni fún orúkọ Ọlọ́run. Glory be to the name of Lord. Ní orúkọ Jésù Olúwa wa. In Jesus' Kó tó wá name, our jókòó. Lord.
iná tó ń ṣẹ́ lọ́dọ̀ rẹ iná ìdájọ́. Furnace from your mo throne. rẹ yẹn kọjá mo bọ́ sí yìí mi ò ní wọnú iná mọ́. Cross over it. ọmọ ènìyàn wá sọ́dọ̀ rẹ iná ò jó iná ò lè jó mi láyé kò dẹ̀ ní jó mi lọ́rùn mọ́ mo bá The Son lọ́wọ́ of Man was ìdájọ́. before you and was not born torí by the àtẹ̀pá furnace. ọ́. You've been ó fi crucified. ẹ̀jẹ̀ rẹ ṣe ìràpadà ènìyàn sí ọ̀dọ̀ With your Ọlọ́run. blood, you reconciled us unto mi ò ní God. wọnú ìdájọ́ mọ́. I will no more go into mi ò ní condemnation. wọnú ìdájọ́ I mọ́. will no more go mo into ré ikú kọjá condemnation. bọ́ sí iyì. I have crossed death into life. wọ́n ní agbàdúrà. In Jesus' name we pray. sàmìyàn kó kanlẹ̀ Amen. jókòó. Have your seat. ẹni tó jókòó lórí ìtẹ́ ló sọ̀rọ̀. He that sits on the throne has spoken. ibi tí mò ń lọ ń bá lè rìn díẹ̀. We are considering. ṣé ẹ rí ibi tí mò ń kà yìí jẹ́ kí n yàbàrà torí mo sọ pé ẹ̀kọ́ ò ní gbá méjì ni. I mean, digress a little bit. òun ló jókòó lórí ìtẹ́. He's the one sitting on the throne. nígbà tó bá fẹ́ gbé ohun tuntun kó bẹ̀rẹ̀. And when you want to start a new thing, gbogbo ọ̀tá ló máa gbé kúrò lórí ilẹ̀. all the enemies must be put under his feet. á pa gbogbo ọ̀tá kúrò. An Wait, end of Corinthians all kìíní. enmity. orí 1 Corinthians ìkẹẹ̀ẹ́dógún 15, 27-28. verse 27. Corinthians 1 chapter 15. jẹ́ ìyá èdè kan lọ. nítorí ó ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀. a fi gbogbo sí abẹ́ ẹsẹ̀ Under rẹ̀. his feet. ẹsẹ̀ ṣùgbọ́n Jésù nígbà tí làkó. ó wí pé bẹ́ẹ̀ He ni said, ohun gbogbo la ti fi sábẹ́ rẹ̀. bẹ́ẹ̀ ni torí àti fàṣẹ fún Jésù. ó dájú pé bẹ́ẹ̀ ni and is sure òun nìkan ṣoṣo ni ó kù bẹ́ẹ̀ ni tí ó fi ohun gbogbo sí i lábẹ́. bẹ́ẹ̀ ni nígbà tá a bá sì fi ohun gbogbo sábẹ́ rẹ̀ tán. bẹ́ẹ̀ ni. nígbà náà ni a sì fi ọmọ tìkára rẹ̀ sábẹ́ ṣé ẹsẹ̀ ẹ ẹni tí ó fi ohun gbogbo rí kí gbogbo sábẹ́ ètò rẹ̀. tó máa bẹ̀rẹ̀ yìí ọmọ gan á ti padà sábẹ́ bàbá. the son ẹni will be pé under a the rí ọmọ father. ènìyàn níbẹ̀ yẹn a fi àṣẹ fún We saw gbogbo the son àṣẹ of tó bá man ti lò there. tán torí tiẹ̀ ló ṣe gbàṣẹ o. He has aláṣẹ ni received the tẹ́lẹ̀ authority for you. à ń gbé àṣẹ lé lọ́wọ́ He kó lọ has it fún ọ ní before. àṣẹ He tó received it for àfidúlé ayé you. ìwọ ló wá prosper gbàṣẹ fún here. o torí tiẹ̀ ló ṣe lọ He gba went ọgbọ́n wá o there to collect o lè o mọ̀ bó ṣe it máa rin bí for o you. You don't know how to go through ó this lọ world. gba ọgbọ́n He ó gba received àṣẹ wisdom, ó gba dominion, agbára power torí tiẹ̀ because of you. kó lè labí kọjá For you to go through this world unharmed. kó lè kọjá sọ́dọ̀ rẹ̀ ìgbà tó bá ti cross ṣe over to gbogbo him. tán tó parí ìjọba ẹgbẹ̀rún ọdún And when all tẹ́nìyàn things jọba tán have been concluded, àwa dá nga wa padà pé àforíbalẹ̀. then the son himself will also be subject to him. mo ti jíṣẹ́ tó rán mi bàbá. I have completed àwọn the ènìyàn rẹ assignment. mo ti kó wọn dé sọ́dọ̀ rẹ̀ òun náà wá padà sínú bàbá. And the son Ọlọ́run á will wá be jẹ́ subject gbogbo to ní. him. And God will be all in all. ìgbà tá a bá parí eré ìje tiwa báyìí láyé At the end of our race here, àwa á lọ foríbalẹ̀ lọ́dọ̀ Jésù we go to Jesus. àwa á kó wọnú Jésù. We go into Jesus. so àwa gbogbo alọ́wọ́ máa dúró bẹ́ẹ̀ ìyàwó All Jésù of us àádẹ kan pẹ̀lú as the Jésù. bride. Jésù àwa padà sọ́dọ̀ Ọlọ́run And, àwa kú Ọlọ́run and the son á kú ènìyàn himself ní ayérayé will be subject á to kú him. Ọlọ́run á kú ènìyàn Living mo ló máa kú us to God. bí ó ṣe wà ní The Genesis Son of Man. pé mo ké ènìyàn padà dé sọ́dọ̀ As it was in Genesis. ntó ní lọ́kàn mo kò dé kó They ṣe. have gathered these people back to so ìgbà you. táwọn bá parí báyìí táwọn bá ti And padà your lọ́dọ̀ purpose Jésù. is fulfilled. bóyá ẹnìkan kọjá lọ lónìí Maybe ti lọ someone sinmi lónìí, just passed anytime away mo lè to lọ. rest. má jẹ́ kí n yẹn bà ọ́ nínú jẹ́ má jẹ́ kí n yẹn bà ọ́ nínú jẹ́ Don't be too troubled. kò sẹ́ni tó mọ̀ mú kàtà kan nú délé rìdì kan lánàá ni. I read a story yesterday. 24 days after the marriage of that young lady just last January wọ́n ṣe Just- December last year ni wọ́n ṣe marriage They celebrated their wedding January this year December helicopter 2018. tí wọ́n fi ń jà níbi Boko Haram the helicopter crash And the husband young man died in an and the helicopter 24-day marriage crash. the lady become a widow. And 24 days Abi after the celebration of the ta ló mọ ibi tó wọn á husband, kú sí the husband died. ta ló mọ ohun tó máa pa wọn. You don't know where you tí end a up bá your ti journey. dé tó bá ti fayọ̀ parí ìrìn àjò You rẹ̀ end this journey Jésù joyfully. ṣe o
O ṣé o. Bow O ṣé o. Jesus. Thank you, Jesus. Ó ríra padà là ń kọ sí Olúwa. Orin mímọ́, orin yìí ògo là ń kọ sí Ọlọ́run wa. Ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi kọrin. Ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi. Orin rẹ̀ padà yẹn ni a kọ. Song of redemption. Ó rà wá padà. We will sing on O that ṣé day. o. O mú wa padà sí àyè wa. That you've restored us to our rightful place. Tó à ń sọ ètò tuntun. Ẹni tó wá jókòó lórí ìtẹ́. And he that sat Ìgbà tó bá ti on kó the gbogbo throne, ìbàjẹ́ kúrò. Ó ní kíyèsí náà. Mo sọ ohun gbogbo di. say, now I made all things new. Mo ní ẹ̀kọ́ olójú méjì. Olójú kan fún ọ lónìí. Olójú kan fún ọ fún ọjọ́ rẹ. This sermon is two-dimensional. One for today, Torí ohun tuntun tí Ọlọ́run máa ṣe ní ayérayé. Ó ti bẹ̀rẹ̀ lónìí. because the new thing Kókó méjì wà has lọ́kàn mi started fún fẹ́sọ̀ láwọn ètò bá today. lè débẹ̀. I want to consider two things Ènìyàn tuntun this morning. ló ń lọ sí ìlú tuntun. Kí ni Is mo a pè é? renewed person. Kókó kejì, àwọn tí a ti yí ipò wọn padà ló ń lọ sí ìlú tí a ti fún èèyàn ní new status forever. And people that Kókó méjì tí mo ní làárọ̀. their position Mi ò mọ̀ bóyá has màá been lè parí ẹ̀. changed. Ṣùgbọ́n We go bá mi sọ to the wípé new city. ohun tuntun yóò ṣẹlẹ̀ sí mi. Tí ó ṣẹlẹ̀, mo ní iye Jésù láyé mi. Iye yìí yóò sọ ohun gbogbo dọ̀tun. Ohun tuntun ó dájú pé yóò ṣẹlẹ̀ sí mi o. Ohun tuntun yóò ṣẹlẹ̀ láyé mi. Mo ní iye Jésù láyé mi. Iye yìí yóò sọ ohun gbogbo dọ̀tun. Ohun tuntun ṣáàdì yóò ṣẹlẹ̀. Ohun tuntun ló máa rí láti òní lọ lórúkọ Jésù. Òun lẹni jókòó lórí ìtẹ́ ló sọ bẹ́ẹ̀. The person that sat Kì í on ṣe mi the ló throne sọ has bẹ́ẹ̀. said it. Ẹni tó jókòó lórí ìtẹ́, He that ẹni sat àgbà on the àtijọ́ throne, tí the ò sẹ́ni ancient tó of jùlọ, days. tí ò sẹ́ni tó ṣáájú rẹ̀, tí ò sẹ́ni tó lè sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀ kó ṣẹ mọ́. And no one Ohun tó bá ti wí ní fáínà, make ó lóun command sọ ohun gbogbo di ọ̀tun. behind him said, he Ó has lóun made sọ ohun gbogbo di all ọ̀tun. things new Jésù for dẹ̀ you. tí lẹ́yìn pé nínú ayé rẹ̀ Jesus ohun gbogbo máa di supported ọ̀tun. him. Wíbẹ̀ ohun gbogbo kó máa di All ọ̀tun. things become new. Ohun gbogbo pátá kó máa di My ọ̀tun. life, all things become new. Ẹni àgbà àjọ ló wí bẹ́ẹ̀. He that sat on the throne and Ẹnì said, kan ìjẹ́gbà ní ọwọ́ rẹ̀. no one can take away from him. Ta ló ń wí nígbà tó wí? Who Ta ló ń sọ speaks nígbà tó when you sọ? don't speak? Ta ló lè yí ète rẹ Who padà? can change your plan? Ohun gbogbo kó máa di ọ̀tun. All things become Ohun new. gbogbo kó máa di ọ̀tun. All things become Ohun new. gbogbo kó máa di ọ̀tun. All things become new. Tọrọ ìhìn àtijọ́ yóò kọjá lọ, kíyèsí ohun di titun. Ẹni tó wà nínú Kristi, ó ti di ẹ̀dá titun. Amen. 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 Títú orí kejì. Titus chapter 2. Ènìyàn tuntun ló ń lọ sí ìlú tuntun. Is it a new Generation, brand new generation for the new city. Going to the new city. Títú orí kejì ẹsẹ̀ kọkànlá sí ìkẹrìnlá. verse 2,
Verse nítorí 11. oore ọ̀fẹ́ Ọlọ́run For the grace of God tí mú ìgbàlà fún gbogbo ènìyàn wá ti that farahàn. brings salvation has appeared to all men, Ó ń kọ́ wa wípé teaching us that kí a ṣẹ́ ìwà bí Ọlọ́run deny ungodliness àti ìfẹ́kùfẹ́ ayé. and worldly ó lust. ti tó ibi tí mo lọ mi ò débẹ̀ o ṣùgbọ́n mi ò fẹ́ tọ̀ fún. I don't want to tẹ́ bá sọ pé jump over oore this. ọ̀fẹ́ oore ọ̀fẹ́ Talk of grace of Oore God. ọ̀fẹ́. Grace of God. ojú rere Ọlọ́run God's favor. agbára Ọlọ́run The power of God tó máa mú yàn ṣe ohun tí ò lágbára àti ṣe. that helps to do what you couldn't do normally. agbára Ọlọ́run The power of God tó máa ń gbé ní débi tí èèyàn rò pé òun lè dé láyé. that take you to where you've never expected ó ló sọ̀kalẹ̀ látọ̀run wá. has appeared ó ló wá ń ṣiṣẹ́ olùkọ́ni. and doing the work of a teacher. torí ọ̀fẹ́ yẹn bá tẹ bàdé ọ. And when you receive this grace, ohun tó ò lágbára láti ṣe. what you á kọ́ ọ couldn't láti do ṣe. normally, he will teach you how to do it. iṣẹ́ tí oore ọ̀fẹ́ ń ṣe nínú ètò That's the ìgbàlá work náà. of grace in salvation. onísìgá ò lágbára láti kọ sìgá. Somebody with the habit of smoking cigarettes onígbò ò lè fi gbó lẹ̀. can't just ológógóró stop. lè fò gógóró lẹ̀. alágbèrè ò lè fi lẹ̀. o ò lè ṣe kó má lòdì. o ò lè ṣe You kó má can't jà. do without keeping malice or gbogbo àwọn fighting. ìwà yẹn ń nira láti kọ̀ ọ́ lẹ̀. And all these habits ṣùgbọ́n nígbà tí a ti pa ọ̀dọ́ to àgùntàn break. tó ti gbé ẹbọ dórí ìtẹ́. But when the lamb has been crucified ó ṣílẹ̀kùn and has kankan taken the sacrifice pé to kí the ojú altar, rere kan kó tọ̀run he sọ̀kalẹ̀ opened wá. the window tí a of bá ti rẹ grace. ẹnikẹ́ni tó dédé dìde pé Jésù ló tọ́ And láti when pa ọ́. anyone ojú rere àárẹ̀sì lé lórí. that Jesus here, agbára ká dédé ṣíjì bò. this grace will rest upon a you. fún ní agbára tá a fi borí àwọn ìwà tí ó And you lágbára receive the tí ò lè power dáṣe. to overcome what you kàdédé rí i pé couldn't do normally. agbára kan bà lé ọ. You know you have received a strength agbára yẹn á fún ọ lókun tó a fi kórìíra àgbèrè. and be strengthened. tó a fi kórìíra Great sin. ọtí mímu wà á fi kórìíra sìgá wà á fi Drunkenness, kórìíra pé kó o máa bá ní lòdì wà á fi kórìíra pé kó o máa bá àyàn jà wà á kàdédé rí i pé agbára yẹn ó bà lé ọ lórí ara rẹ á balẹ̀ That's the power you receive. ara rẹ á balẹ̀ agbára yẹn á wá gbé ọ sókè báyìí And this power will exalt you. agbẹ́ kúrò níbi tó o jókòó sí tẹ́lẹ̀ Take táyé ẹ ti you mi from rọlẹ̀ where you are yẹn á ṣí sitting, ìjókòó from your crawling position pé to a ibi new yìí place. àti ń jà ibi ìlàyé ò àti This ìdá is kò ní where jókòó síbi ìkódà Your fún life will be spoiled and will be transferred. ó ṣí wa nípò kó o nú ìjọba Change that ó gbé wa position sínú ìjọba to the kingdom of his dear ìjókòó son. èṣù tó o jókòó àgbẹ̀ ọkọ And the devilish spirit Ibi tára you ti are ń sitting, yọ, you'll be transferred. You'll ibi be tí ìyá ti ń transferred. jẹ ọ àgbẹ̀ And ọkọ where you are suffering, you'll be ibi transferred. tó jẹ́ pé òṣà ti ń ṣọ́gù tọwọ́ Where rẹ̀ you will be òta struggling, àgbẹ̀ ọkọ bẹ̀ you'll be transferred. ìrànlọ́wọ́ orí ọ̀fẹ́ nìyẹn o. That's the help kì í of ṣe wọ́n ló máa grace. ṣe wà kẹ́hìndé rí i pé Not you okùn kan that bà will do lé ọ that. But you torí just pé discover you have o rọra received a tẹríba strength. pé ní tòótọ́ olúwa Just be bowed bí obìnrin down. àgbèrè tó tẹríba níwájú Truly, Jésù Lord, like mi ò lè ránra mi lọ́wọ́ the woman that bowed before kí mo ní ò lè Jesus. ṣe That I can't help ẹni bá myself. ti lè ránra ẹ̀ lọ́wọ́ àìràn lọ́wọ́ níbí o If you can help yourself, you won't be helped. eléyìí ò bá bíbélì mu o ẹni bá ránra ẹ̀ lọ́wọ́ lòrìṣà òkè ń ràn lọ́wọ́ The adage ẹ fún mi that lẹ́sẹ̀ tó wà ní bíbélì heaven helps even those if who those who help helps themselves Galatia is orí not kelo in the Bible. heaven helps those who help themselves help yourself you will help yourself ẹni bá ràn ẹ̀ lọ́wọ́ lòrìṣà òkè ń ràn lọ́wọ́ That heaven help those who help themselves. o lè ránra rẹ lọ́wọ́ You can't help yourself. àwọn yẹn lọ́lọ́run wá And these are the people ní God is tòótọ́ looking mo ń for. ṣàgbèrè mo ń jà Truly, you are fornicating. You are inú mi fighting. korò inú mi kàn mi ò I'm láyọ̀ bitter. mi ò lè dá ṣe I'm not joyful. Mi ò And I lè can't ṣe help é. myself. mi ò lè ránra mi lọ́wọ́ I can't help myself. mi ò lómìnira I have no liberty ara ń kan mí in pain. àwọn ìwà tí ò bá Ọlọ́run mu yẹn kò sí All these ẹyọ ẹnìkan characters nínú wa that are not tó lè godlike. dá múlẹ̀. And none of us can drop it ourselves. Eo. Yorùbá ti sọ ọ̀rọ̀ kan correct bílé bá dá
o And Yoruba adage, ilé bá dá Yorùbá ní kò sẹ́ni tí ó lè ṣe kéne ní sùúrù jẹ́ kí mi tún fi sí tí èèyàn bá mú kò sẹ́ni tí ó lè jẹ èèyàn. that when there is famine, there is no one that can ṣé bẹ́ẹ̀ rí eat obìnrin human méjì flesh. tí wọ́n pa ọmọ ara wọn jẹ Consider kí ló the fà á? stories, the story of the two torí ẹ̀dá kan wà nú ènìyàn women, kìkì ẹ̀dá yẹn their children. èrò rẹ̀ kí ni lójoojúmọ́. because of the nature in man, evil. mo pa níjẹjọ I read it bó last bá wù week. yẹn bú lọ́ọ̀tì bó bá wù yẹn To bú àwọn lie, ọmọ ẹ̀ abuse tó Lot mú wọn ṣẹlẹ̀ and inú wọn ló ń his gbé daughters. What makes tán it bá rí oore ọ̀fẹ́ happen gbà is in them. wọn ò ní dán wò. If they had mo received gẹ́gẹ́ bí grace, ènìyàn they would not only have done it. option tó ṣí kalẹ̀ lọ́jọ́ yẹn But gẹ́gẹ́ bí as ènìyàn. natural human being, ọ̀nà tó ṣí kalẹ̀ fáwọn ọmọ yẹn That's wọn ò lè the rárá wọn lọ́wọ́ mọ́ open way. kéèyàn máa couldn't ṣe èsì help bàbá ẹ̀ pé themselves. daddy you are fresh you are fine For a lady to kò lè rárá entice ẹ̀ lọ́wọ́ tó dẹ̀ rí her pé dad I can't get my daddy but because if she I couldn't make help him herself. drop ó máa bá mi ṣe ó dẹ̀ fún bàbá ẹ̀ òun ló wọ́n oúnjẹ bàbá ẹ̀ And she prepared the man's food. ó lè má rọ bí àtinú kọ́ọ̀pù fún He might tán not máa ro even be bí drunk. àmọ́ oúnjẹ fún ayọ̀ Maybe they stirred it with his food. mi ò ní máa sọ ẹ̀yin náà mọ ẹ̀yin boys oríṣiríṣi àwọn kan tẹ́ fi mú àwọn guest látijọ́ wọ́n ti fi mú wọn dòní. And you know kò ṣe kó ẹ̀ṣẹ̀ délé all ayé ó the délé things ayé you use to mo sọ fún ọmọ hypnotize kan lèmi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo girls. ní ohun tó máa mú mi gba Jésù ó ṣẹlẹ̀ ní dance December 31st stroke January 1972-73. So what Dance, made me dance, give my dance. life to Christ happened around December wọ́n lóògùn 31st. kan wà I was told there is a charm wọ́n ní tí wọ́n bá fi sínú coke tàbí malt that when mixed fóbìnrin with a á sùn drink, lọ wàá dẹ̀ bá tiẹ̀ jẹ́. that the lady will slip off and you will rape her. èmi wá ní mo kàn tẹ́ fẹ́ oògùn tá a máa lò fún yàn yín jẹ́ kémi gan kọ́kọ́ tẹ̀sí ẹ̀. And I said, I want to test the àwọn drug. bọ́ìsì ń ṣe mo lémi gan ni mo máa lò. That I want to test wọ́n ń wá obìnrin mi ò lóbìnrin They are mi gan looking- fẹ́ mọ bó ṣe máa ṣe àwọn obìnrin. for, wọ́n á máa mú Ladies. wọ́n á ju oògùn sínú kóòkì o and I dropped the drug inside mú o. my drink and kò pẹ́ I kò drank jìnnà it. mi ò and máa gẹ́ẹ̀tì ara mi o just a little while jòkò tó ń bọ́ ń di mi èmi I gan mọ̀ pé jòkò tó ń bọ̀ gbogbo ẹ̀ ṣáà gbogbo ẹ̀ yí pọ̀ kò dà ó didn't know what I dàrú was gan. doing. òsì ni o òsì èkìtì ni òsì èkìtì That láti máa one- ṣe dance dance. In my àwọn òsì village, student náà ló máa organize dance December 31st. it is Student Union of mo wà léṣe sí. Osiekiti. nígbà tí gbogbo ẹṣẹ́ dàrú And after the whole thing, mo wá dúró níbi tí mo wà pé I stood where I was. tí mi ò bá ṣọ́ra That if care is not mi taking, ò ní mọ̀nà lé I won't know the way home. ó ti ń mú mi èmi náà mọ̀ pé ó ń mú mi I was tó ń already, ṣe bẹ́ẹ̀ mi mo lò ó àbí kí ṣe mi mo lò ó wọn ò because I fún mi lò used it. mo wá ń lọ And as I was on my way home, mo kúrò láàrin àwọn àbọ̀dá tó wà bẹ́ẹ̀ mo ní mo ń lọ lé mo I lọ left the party. kò mọ nǹkan tó ṣe mí. And nobody Bàbá knew mi débi what I was roundabout going sí through. yẹ kí n tó máa lọ sílé By the wa time níjọba I ìtẹ́ got- lọ dé níjọsí ẹ̀ mọ̀ bí roundabout yẹn mo ti ń kó sí kòtò I was already falling, mo ti ń fẹsẹ̀ gbá was mi ò already tẹ̀ rí pavement mọ́ staggering. mi ò rí kankan mọ́ mo ṣáà trọ́gùn mo fọwọ́ tálẹ̀ délé And I struggled to get home. mi ò rórun yẹn sùn bẹ́ẹ̀ couldn't ni sleep. gbogbo ẹ̀ dàrú I was disturbed. bàmú ají làárọ̀ ọjọ́ kejì And when I woke up the ó next clear lára mi morning, I was okay. inú mi bàjẹ́ I was sad. mo ní the end lélẹ̀ And I tí ọlọ́run still kan bá wà prayed. níbì kan There is a God. mo ní wàá ràn mí lọ́wọ́ You will help me. mo dẹ̀ di ẹrù mi láàárọ̀ ọjọ́ yẹn And I packed my luggage. mo forí lé ẹsẹ̀ I lọ́dọ̀ bàbá traveled mo ṣe ń dé to the ẹsẹ̀ nearest mo tún di ẹrù mi village. ó dẹ̀ kàrẹ́ And I passed my luggage and traveled. pé enough is enough An end has come to this. kí ni mo pè That enough is enough. mo á bẹ̀rẹ̀ sí ń bẹ ọlọ́run kò yé mi And I started begging God.
bí Ọlọ́run ṣe wá rán àwọn èèyàn sí mi And God sent people to me. tí ẹ̀kọ́ ń wọlé And wọ́n rán àwọn ènìyàn sí mi. people were Ló tó sent gẹ́. to evangelize. Irú ayé wo ni mo wá? And which kind of life is this? Ìkókó mi mo ti jáde mo ti ń gbowó oṣù o. I was already collecting salary. tó máa lọ sí HSC o àwọn ẹgbẹ́ mi kan ti ń gbéyàwó èmi mo sọ pé mi ò lè fi a school school gbéyàwó. wọ́n bẹ̀rẹ̀ certificate sí ronú pé holder. ọ̀dà ní sọ tòkòtò ń bọ̀ ń dì mí ṣé mò ń shop life mi bẹ́ẹ̀ mi ò lè rán mi lọ́wọ́ But I couldn't help myself. mo ní mi ò lè ṣe. I could not help ṣé ní myself. gbogbo ìpinnu mi yẹn ọ̀rẹ́ mi kan tún ní bọ̀bọ̀ èwo là ń ṣe ó All tún my mú mi lọ determination. àtúnlàmú bíà I was taken to a joint to drink. ṣé mo lè rán mi lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn I couldn't can't. help myself. títí ọjọ́ tí ọ̀rọ̀ orí ọ̀fẹ́ dé Until the word of grace came. bẹ́ẹ̀ ikùn mi ti ń jì ọ̀rọ̀ orí ọ̀fẹ́ jáde The word of mo wọlé grace báyìí entered. And I bowed down. níjọ́ yẹn And that day, agbára kan ti ọ̀run sọ̀kalẹ̀ o. power came from heaven. ó tó gẹ́ Enough is enough. mo dẹ̀ dìde. And I rose. ìrọ̀lẹ́ Sunday ni làwọn lè Reverend On a Michael yìí Sunday tí orí ọ̀fẹ́ yẹn evening sọ̀kalẹ̀ ara tù in mí the house of the wọ́n mentioned stẹ̀ preacher. lọ àwọn ilé ìtàn ní ká máa fi ṣọ́ra wa ká má bàa kú I torí àwa went nìkan nìyá wa bí to my luggage, ká má bàa pa wá brought káwọn àjẹ má out bàa jẹ wá all the charms. mi ò rí mo bá kó wọn lábẹ́ bẹ́ẹ̀dì mo bá kó lọ toilet mi ò mẹ́ni tó kọ́ mi o mi ò gbẹ́kọ̀ I bẹ́ẹ̀ brought out all the charms. mo ní mo ti sọ nínú àdúrà lẹ́ẹ̀kan pé I've said, tọ́lọ́run kan bá wà lọ́run tó tó ayé If there èèyàn is a ṣe God pé ìwọ ló kù lónìí bẹ́ẹ̀ mo ṣiṣẹ́ láǹgà bẹ́ẹ̀. in heaven that olódèrè is available, ó kù wọ́ use ọlọ́run different charms. ìkòkò kan rèé wọ́n fi yà á lù kó pupa sí lẹ́nu ó dọwọ́ rẹ̀ tó bá kú ẹ̀ lórí ìtẹ́ lókè títí màá fi kọjá lọ lórí ilẹ̀ máa gbá yé mẹ́rin ṣó That you, God, orí ọ̀fẹ́ yẹn continue sọ̀kalẹ̀ to help me from today onward. ó sọ̀kalẹ̀ I received the grace that day. láì fàjínà gùn ó ń mí sí mi báyìí àwọn nǹkan tí the things I love tó ń tì mí yẹn I began to hate them orí ọ̀fẹ́ yẹn á balẹ̀ ọ lórí la. And that grace will fall upon you. mo ń This sọ ò morning. lè rárá ẹ lọ́wọ́ ni mo ń sọ. Truly, you ó can't ti help lè máa dùn yourself. ọ́. ó ti ṣe àlàyé yìí. But you might be it's a bitter. personal testimony. ó ti lè máa dùn ọ́. before you know it I left and I began to àwọn ọ̀rẹ́ mi mo ti mú àṣùsí mo ti sọ fún mi pé And I started you are preaching. coming ọmọọba ìgbéra. ó ní one you told mean me- it Mr. Wẹ̀yẹ ó lóòlè lọ mo ní mo ti lọ mọ You yín are still lọ́wọ́ àwọn coming. èèyàn. I told them, and then I've abẹ́rẹ́ ilé ètè lọ come. ọ̀nà okùn ti ọmọ abẹ́rẹ́ ti lọ mo ti bọ̀. the I've freedom gone. came ìmísí yẹn dé òmìnira The yóò bọ̀ ọ́ láàárọ̀ liberty yìí. came. And you received the same gbogbo liberty. ẹ̀yin bẹ́ẹ̀ tí ò lè rara yín lọ́wọ́. Some of you that couldn't help yourself. oore ọ̀fẹ́ ọlọ́run sọ̀kalẹ̀ ó ti débi láàárọ̀ The grace yìí of God. olórí ọ̀fẹ́ Calm down. yóò lè rara mi lọ́wọ́ lórí ẹsẹ̀ rẹ̀ àdúrà bẹ́ẹ̀ lórúkọ I Jésù can't help myself. olórí ọ̀fẹ́ God of grace. mi ò lè rara mi I can't lọ́wọ́ help myself. mi ò lè rara mi I lọ́wọ́ can't help myself. mi ò lè dá rara mi I lọ́wọ́. can't help myself, oh Lord. Something happened to me when I gave my life to Jesus. Amen. orí ọ̀fẹ́ ọlọ́run yẹn kó wọnú The ayé yín grace of láàárọ̀. God come into your life. díẹ̀ lágbára lórí tó ń jẹ gàba lónìí What has been kídè náà kó dominating jà. you Amen. be broken. ọkàn yín ẹ̀mí yín kó gba òmìnira. Amen. Your spirit is at liberty. kó gbẹjọkọ yín kó lù And ìbàdàn. change your seat kó gbé sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. to the kingdom of his dear lórúkọ son. Jésù ni mo gbàdúrà. In Jesus' name I prayed. ẹ̀ka títù yẹn tán Read orí Titus. ọ̀fẹ́ yẹn ń kọ́ wa. The grace. wọ́n wá rí i pé ọkàn rẹ̀ á máa kórìíra àwọn ìwà burúkú. See that you hate bad deeds. gbogbo àwọn akẹ́kẹ́ tí mò ń sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan All this kò is sí I'm ṣọ́ọ̀ṣì telling you. kò sí ṣọ́ọ̀ṣì kò sí ṣọ́ọ̀ṣì kò sẹ́yìn tó kọ́ mi àwọn ṣòkòtò wà gbà yẹn ṣòkòtò I bá will gidi change sweep all it the clean styles of dressing. kò sí ẹni tó kọ́ mi mo Nobody kàn wọ́ thought mi ò lè wọ́ jáde ní yàrá couldn't step out of the ó room. wúwo nídìí mi mo Was bọ́ ọ́ lẹ̀ heavy and I couldn't step out of the ohun room. bíi mẹ́wàá ń bá mi sọ̀rọ̀ yìí pé Like 10 ṣé voices. àwọn òjíṣẹ́ Ọlọ́run wọ́n ń wọrú ṣòkòtò ẹ̀ yìí Do we have people of God wearing this kind of trousers? àwọn òun yẹn á máa tọ̀ mí wá
And the voices, mo ti sọ lójú will ìyàwó mi come in. dáadáa ó mọ̀ mo ti sọ lójú ẹ̀ dáadáa mo ti sọ lójú ọ̀pọ̀lọpọ̀ yín. I've told ọmọ some kan wà of ní you. kíláàsì wa As a lady bàbá ẹ̀ lówó in my class, n tó èyí Very tó bá rich ti pé mo dad. lé ọ̀rẹ́ kan ní skul nínú kẹ́niyẹn mọ̀wé jù mí tàbí kó níwèé jù mí lọ. when I have a friend in school, Sarah, person is more nǹkan brilliant méjì or ló lè has máa bá more a sọ̀rọ̀ books. ẹ̀ o lè mọ̀wé jù mí Sarah, you are more bàbá ọ̀dọ́ rẹ̀ brilliant. torí mo fẹ́ mọ àṣírí Because I want to tó bá jẹ́ know kó paasi mo gbọ́dọ̀ paasi your secrets tó bá dẹ̀ rí pé of success. oníwèé tí mi ò ní Or when I know you Bàbá ọ̀dọ́ have rẹ̀ more books torí than wàá I lè máa yá mi will, níwèé ká I'll make oníwèé you a friend so that you can tó ọ̀rẹ́ mi ní lend out books to me. oníwèé biology And tí mi she ò is ní my friend. oní ti chemistry tí mi ò ní so àjọ ń gbà lọ́wọ́ ara. And we exchange books. bẹ́ẹ̀ àwọn ọmọ kíláàsì wa ń sọ fún mi pé wọ́n mọ̀ pé mi ẹ̀ close gan My gan classmates started telling me wọ́n ní gẹ́gẹ́ máa hate ẹ o that this lady will hate you. wọ́n ní kí ló máa hate mi fún I said, why Wọ́n ló will she fẹ́. hate me? Said, wọ́n ní ìwé nìkan ló ń kà you only mo ní kí reading. làá tó wá kà ń ṣáà kó ogun tì mí kí n má They pàrọ̀ disturbed me, láìpẹ́ and before long, ń bá pé kò dá mi lóhùn mọ́ whenever I call her, she stopped answering ojú me. àlè mo á fẹ́ mọ̀ bóyá òótọ́ ni ọ̀rọ̀ àwọn ọmọ kíláàsì ti ṣe And I want to know how true wọ́n á ní kó yá mi níwèé kan what my colleagues have been mo saying. ṣe kò fún mi mọ́ àná She refused to lend out books Ronke. to me again. And I called her anja name. ni Are we fún mi fighting? níwèé náà ó wà mú wa kíákíá And she brought it. ó lóun fẹ́ ka o tètè dá padà mi ò níwèé yẹn ka o lọ́jọ́ ọlọ́run mi ò ní ka lọ́jọ́ yẹn Although mi ò ní ka ara I don't even need the book Only I keep was follow asking for. gbàtó lọ́jọ́ kejì mi ò fún ó ti bẹ̀rẹ̀ sí gbógun tì mí And I refused to Ọjọ́ give her the ojú ẹ̀ second ti day. lé And the third day, ìgbà tójú ẹ̀ wá lè mú wa she has gbógun frowned her face. kò pẹ́ kó jìnnà torí ọ̀fẹ́ bá lé mi And long after, I received grace. torí ọ̀fẹ́ èmi náà láìpẹ́ o Because I like ọ̀fẹ́ that. obìnrin tó máa lóyún fún mi. But I don't want anybody that is pregnant. ìwé ni mo wá kà mi ò ní bá sọ̀rọ̀ I'm here to read. ṣùgbọ́n nínú ọkàn mi mo fẹ́ràn ẹ̀ gan But within me, ṣùgbọ́n I like her. ẹ̀rù mi bà mí I was afraid. mi ò ní kàwé mọ́ mi ò ìyàwó kọ́ ni fẹ́ẹ́fẹ́. I'm not ready to marry. I want to Are you go to listening to school. me? Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Bí oore ọ̀fẹ́ ṣe ń lọ́wọ́ mo ń ṣàlàyé fún yín. I'm explaining how you receive, how grace helps you or will Wà lára help àwọn tí mo you. kọ́kọ́ wàásù sí. She was one of those Mo wá pè kalẹ̀ I ó ké preached mi the ẹ̀ gospel méjì. to. Mo lóòótọ́ la máa sọ fúnra wa. I will tell you the truth. Mo wá sọ bó ṣe ń ṣe èmi gan. I told her how I've been feeling Mo sọ bó ṣe ń ṣe, mo dẹ̀ sọ bó ṣe ń gbógun tì mí. and how she's been feeling, Mo ní tí and Jésù ò bá dá sí àjọjọ parun. without Jesus we will both perish. Ó farabalẹ̀ gbọ́. She Tóbi ní kò had gba Jésù sínú ayé ẹ̀. the gospel Jésù ló ń dáyé èèyàn ṣe. and Ẹ ká Jesus, gbàdúrà àgbàdúrà. and we prayed. Lámà kó ń bẹ́ o. Àwọn onígbàgbọ́ ìjẹta. And she started laughing at me, that a fresh born again Christian. Orí ọ̀fẹ́ ló ń kọ́ ọ̀yàn. His Ṣùgbọ́n ìdè grace tèmi já. that teaches. Wow, Ìdè mi já. Ìjọ mi. The yoke Fún ẹ̀yin young convert. was broken. Ibi tó gún ti máa tún dìde. Màá máa sọ. Ẹ má jẹ́ kẹ́tẹ̀tàn yín o. For the young converts, Táwọn èèyàn bá ti ní advice yín pé kò mean ẹ máa bá dọ́rẹ̀ wọ́n fẹ́ pa yín o. Wọ́n don't bá be dọ́rẹ̀ o. deceived when you are told to make our Mo friend. ní kó o mọ̀ ṣe. Ee o. That don't make friends with sin. Ìgbà tá a máa fi parí HSC exam. By the time we A finish ti the padà ń exam sọ̀rọ̀. and we A ti started jọ ń talking, sọ̀rọ̀. Ẹ̀mí kan ti ń sọ fún mi pé o ní níyàwó o. and something was already telling me that Pé you will tọ́mọ not ẹ̀ bá marry. lọ́mọ ẹ̀ lọ́wọ́. That if you o ní miss níyàwó. this lady, Mo ti wá that's the wàásù end. sí kórì gbàlà kí n lè fẹ́ I was now preaching to her to be saved, for me to marry kí n lè ṣe kí ni mo pè her. é o. Wàásù mi wá le gan. Òun náà wà ń farabalẹ̀ gbọ́. And she was now Ló ń listening. sọ̀rọ̀ àjọ ya fọ́tò And we àjọ took gba. pictures. Bí a ṣe jáde báyìí tó bá kọ lẹ́tà lónìí tó bá ti dọ́wọ́ ẹ̀ ọjọ́ mẹ́ta mẹ́ta ní lẹ́tà rìn. We graduated. Mo gbúdọ̀ rí reply. We were posting letters Lẹ́tà to ń each wọlé other. mo ń reply. Mi ò sọ pé mo fẹ́ fẹ́ o. And I never told her Ṣùgbọ́n nínú I ọkàn mi wanted to marry her. àwọn ọ̀run mọ̀ ẹ́ pé But àgbèrè kú òun ẹ̀jẹ̀ mi. within me, the heavens know I'm fornicating.
ìjọ kan ni mo wà ní yàrá nílé ọdẹ Àbùgàn. And one day I was in my room. 73 ni gbogbo ìrìn àjò 74 mo wà nílé ọdẹ Àbùgàn. All this happened in 1973. mo kàn ń jọ́sìn lọ́wọ́. And I was worshiping in my òun yẹn wá room. sọ̀kalẹ̀ pé And the alágbèrè voice ni wọ́n bọ̀ yìí o. came that you man, you are a fornicator. mo wá ṣàjọsìn mo jọ́sìn. I worshipped. bẹ́ẹ̀ ni wọ́n wá bá mi sọ̀rọ̀. And I was èrò told ọkàn mi yẹn. my thoughts towards orí her. ọ̀fẹ́ tún dé kí mo ló And tún dé grace yẹn. came. kí mo ló tún dé yẹn. Grace came. that was the last letter. And that was the end. mo wá kọ́ mo ṣàlàyé. And I explained mo tún wá again. jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. I kò made dé sí lẹ́tà yẹn o. a restitution again. mo tún wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ pé kíní ìjọsìn. That Tí a sọ nígbà tá a wà ní the same Ìkàrẹ́. spirit kíní yẹn ló sì ń tì mí. is still pushing me. jẹ́ ká kọ́kọ́ gba Jésù mọ̀. Let's Ọlọ́run ló lọ́jọ́ go ọ̀la. after Jesus. And Jesus owns the future. oore ọ̀fẹ́ ló ń kọ́ọ̀yàn. It's níbo the ló ń grace of kọ́ọ̀yàn. God that teaches. mo fẹ́ lo èdè kankan tó parí ẹ̀kọ́ àrà. I still want Bíbélì sọ. to get to Yes. a point. títù nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí mú For ìgbàlà the fún grace of gbogbo God that ènìyàn wá brings salvation ti farahàn. Ó ń kọ́ wa pé kí a ṣe àìwà bí Ọlọ́run ẹni àti tó gbogbo tí mo ìfẹ́kùfẹ́ sọ ayé. yẹn mi kọ́ ló ṣe ta ló kọ́ mi lẹ́kọ̀ọ́. Oore ọ̀fẹ́ the grace that taught me. kí a sì máa wà ní àìrékọjá ní òdodo àti ní ìwà bí Ọlọ́run ní ayé ìsinsìnyí. Kí a máa wo ọ̀nà fún ìrètí tí ó ní ìbùkún àti ìfarahàn ògo Ọlọ́run wa tí ó tóbi àti tí olùgbàlà wa Jésù Kristi ẹni tó fi ara rẹ̀ fún wa kí òun kí ó lè rà wá padà kúrò nínú ẹ̀ṣẹ̀ mo lọ gbogbo fẹ́ dé òde kékeré kan ló wà. kí ó sì lè wẹ àwọn ènìyàn kan mọ́ fún ara kó rẹ̀ lè wẹ àwọn ènìyàn kan mọ́ fún kíni o. fún ara rẹ̀ fún ìní kíni o. fún ìní òun tìkára rẹ̀ àwọn yẹn ní tara. àwọn onítara iṣẹ́ rere. wọ́n ní tara pé mo fẹ́ ṣe fún Ọlọ́run. Zealous for good works. ó ń wá àwọn ìran kan nínú ayé He's looking for tó wọ́n á peculiar wẹ̀ people mọ́ that will purify fún ara òun. for himself. pé èmi mo ní àwọn I eléyìí hold mo these fẹ́ ones. wẹ̀ wọ́n mọ́ kó nú ẹ̀gbin I want to mo fẹ́ purify wẹ̀ ẹ̀ṣẹ̀ wọn them from all dànù deaths. mo fẹ́ fi ọ̀rọ̀ wẹ̀ wọ́n nínú agbádá. Purify them with the word. wíwẹ̀ méjìlá máa ń wẹ̀ àkọ́kọ́ wẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Your sin will be àwa first máa fi cleansed ọ̀rọ̀ with the wí blood àwọn of ìwà Jesus. burúkú nù lójoojúmọ́ And nínú agbádá. The evil habits will be cleansed from. àwọn tí ó bá wẹ̀ mọ́ yẹn àwọn ní ìní òun ti ká lára rẹ̀ And all these his own ones- property òun ló ní wọ́n. Eyes wọ́n property. ń ṣe táyé wọ́n ń ṣe tèṣù. They are no more of the àwọn world. ènìyàn ọ̀tọ̀ ènìyàn tuntun àwọn yẹn ló ń kó lọ sí ìlú tuntun. Generation taking bó ló ń kó wọn lọ. ìlú tuntun. tẹ́ bá ti ń gbọ́ pé à ń lọ sí Jerusalem tuntun. when you hear of kì New í ṣe kí ló Jerusalem, ń lọ ọbẹ̀ o. it's not wood that ohun go gbogbo there. níbẹ̀ máa níwù. àwọn Everything there ènìyàn is tí a ti wẹ̀ mọ́ nínú ayé tí a sọ dọ̀tun It's a purified tí a ń wẹ̀ pé kí ayé wọn máa bá yẹ òun mu. wọ́n á máa Pétérù kínní orí ìkejì wọ́n á máa gbé níbí bí èrò bí àlejò. They live here as ẹsẹ̀ strangers. kẹjọ ẹsẹ̀ kẹsàn. àti pẹ̀lú òkúta ìdìgbòlù Pétérù And a kínní stone. orí ìkejì ẹsẹ̀ kẹjọ. Verse 8. àti pẹ̀lú Yes. òkúta ìdìgbòlù. A stone that we call bọ́sẹ̀ stone. ẹsẹ̀ kẹsàn torí Verse àkókò. 9. ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a Ẹ̀yin. yàn. You are chosen ẹ̀yin race. ìran láàrin ìran orílẹ̀-èdè láàrin orílẹ̀-èdè Chosen olú generation. àlùfáà orílẹ̀-èdè Ẹran mímọ́ And royal orílẹ̀-èdè priesthood. tí a wẹ̀ mọ́ ènìyàn orílẹ̀-èdè ọ̀tọ̀ tí a ṣe kí ni mo pè é tí a wẹ̀ mọ́. tí a wẹ̀ mọ́ Nation. tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ wọn nù tí a tún fi ọ̀rọ̀ wẹ̀ nínú kí ni o agbada Jesus omi. has washed their sins and they have been Orílẹ̀-èdè cleansed mímọ́. in the pool of water. ènìyàn ọ̀tọ̀ Peculiar people. àwọn ará ilé ọlọ́run. People of the household of God. àwọn yẹn lá máa rìn nínú ayé gẹ́gẹ́ bí èrò And they walk in this world èrò ni wọ́n as a stranger. àlejò ni wọ́n. Stranger. wọ́n níbi tán lọ àwọn yẹn ló ń lọ sí ìlú tuntun A destination.
going to the new city. so kì í ṣe àwọn ìran gálagàlà Not a wasted àbí generation. wa gálagàlà àbí wa lẹ́lẹ́kún àbí wa lólùṣẹ́ àbí wa ní wàhálà gbogbo ìyẹn á wẹ̀ ọ́ á fi ẹ̀jẹ̀ wẹ̀ ọ́ á tún wá fi ọ̀rọ̀ wẹ̀ ọ́ nínú kíni o Blood and with the water. gbogbo ọwọ́ ayé lọ́rọ̀ rẹ Olúwa yóò yọ kúrò àwọn yẹn ló ń lọ sí i ṣé yẹn yé wa Hope you understand that. mo ní ṣé yẹn yé wa Do you understand that? mi ò ní bọ́ sápá kejì torí àwọn yẹn a máa yí ipò wọn padà I won't go into the second part, which is for the ṣùgbọ́n níbí people with new status. gbogbo ohun tó jẹ́ tàtijọ́ But gbogbo here, ìwà ìrankíran gbogbo ìwà gidi gbogbo ìwà àwọn ọmọ ìrankíran wọ́n ti gbélé o àwọn ọmọ ìrankíran characters, tẹ́bà ti fẹ́ kọ́kọ́ rí ìrankíran àkọ́kọ́ ẹ lọ sí Genesis orí kẹrin the first generation, kò sí ìrìn kò sí kan tó dáa náà yẹn that was the village. ìrankíran gbogbo Genesis orí kẹrin láti orí kẹta dé orí kẹrin Up to ìran verse Ébẹ́lì àkọ́kọ́ àti Káínì èèwò generation of Ébẹ́lì ò bímọ Abel, Káínì bímọ Cain, gbogbo ìran ẹ̀ pátá gave birth kún mi ló gbé wọn lọ and was swept away by the flood. kí mo ló gbé wọn lọ Swept away. Ọlọ́run wa bẹ̀rẹ̀ ìran tuntun ẹ gbọ́dọ̀ mi o God started kó lè a new kíyèsára generation. ìran tuntun tá a wá bẹ̀rẹ̀ yẹn Listen to me a ṣẹ̀ṣẹ̀ and bí ọmọ mi be very tó ń careful. jẹ́ Síẹ́tì And the Are you child was listening to born called Seth. ìran tuntun yẹn wọ́n á bímọ lọ ṣùgbọ́n nígbà tó yá This generation àwọn ọmọ ìran tuntun yẹn continued. wọ́n wá ń darapọ̀ mọ́ àwọn ìran kíran At the point they mixed, àwọn ọmọ ìran Síẹ́tì yẹn wọ́n ń And this ṣègbéyàwó generation of pẹ̀lú àwọn Seth ọmọ Káínì were wọ́n mixed jọjọ with that ń of Cain. lólé ayé bákan pé kò Living má the dà same kò way. mí kí ló parí gbogbo wọn. And what was their hand? Eo, The flood. wọn Ọlọ́run rí tiẹ̀ But God Ọlọ́run rí tiẹ̀ o still. wọ́n ló lè nu Ọlọ́run rí tiẹ̀ o èmi ò ní nù ní kó sọ fúnra rẹ o Just tell yourself, Ọlọ́run rí tiẹ̀ Ọlọ́run you ìfẹ́ will ni not o be wasted. God wọ́n ló knows ní yípọ̀ mọ́ ìran kẹran you won't yẹn mo ṣe ń sọ mix fún yín with the evil àwọn kan fẹ́ generation. ká yípọ̀ nù ṣọ́ọ̀ṣì Some want us to lórí ọ̀rọ̀ ìwọṣọ àti àgbèrè go back to the world in terms nínú of dressing. kó dá tìjọ Ọlọ́run alààyè Is that you are kó part padà lọ ṣìṣù. of this church or you go back? àwọn ṣọ́ọ̀ṣì wà nílẹ̀ báyìí There are churches in this obìnrin wọn lè ṣe àyà sí city where wọ́n lè you wọ skirt can tó débì dress and tí expose bí ò bá ti tẹ́ Ọlọ́run máa lọ your sọ́run. body. But if you are not satisfied Tó with the gbọ́ way of dressing here, you will have to go back. irú skirt ẹ fẹ́ ká máa wọ̀ Which kind of skirt do you want Oya, us to wear in àwọn olówó this skirt church? láàárọ̀ ẹ̀ tí skirt yín pass mo fẹ́ ṣe dìde ṣé kò fine tí mi ò bá pè ní ìyá àbèjì kílẹ̀ ẹ máa pé bó ṣe dúró I yìí don't call her the mother of twins. You think she's a young woman. ẹ rí bó ṣe kàn mú lórí àtẹ ẹ lè mọ̀ pé òun ló bí pé ọmọ ẹ̀rẹ́ ni o You dìde know dìde she's the Ẹ lè mọ̀ pé olóbìnrin kò bá mother jẹ́ o. of this man. tí ó bá ṣe pé ó ń jọ́ọ̀gì lọ́wọ́ pé ó ṣe ń gbàdúrà ẹ bá ti òun náà bá ti máa bí wọn bẹ́ẹ̀ níbẹ̀ tí ó ṣe ń He gbàdúrà should have children already ó ń gbàdúrà ó dẹ̀ wá nǹkan tó máa jẹ and looking for what to eat. kí mo ló ń ṣe He's looking for what to eat. ó ń gbàdúrà lọ́wọ́ ó ń wá nǹkan tó máa jẹ bí ó ṣe bẹ́ẹ̀ nísìnyí ó máa fún yín ní invitation láìpẹ́ máa retí ẹ̀ owó I will rẹ̀ soon give you invitation. kọ́ọ̀bà ti lè wọ́ If you can't kọ́ọ̀bà ti wear ní skẹ́ẹ̀tì ó ní those gbóngbò kinds of dressing, wọ́n wà ní those kinds gbòòrò of skirts, you have to go back to the mo kàn ń sọ world. mi ò ní ránṣọ síbí ìwọ ló máa lọ. I will not sew clothes here. Ẹ pé mò ń You sọ will mo ní tẹ̀ bá have fọ́ọ̀sì to. mi ránṣọ máa ránṣọ bẹ̀ẹ̀ mẹ́kà máa ránṣọ dè ọ́ Some churches ránṣọ tiẹ̀ wá do sew clothes. títí dé gbòòrò ló máa wọṣọ gidi tó dáa Wear good clothes. oṣù of- sọ́ra bí oṣù ní orí to o when you get to town. mi ò ní mú yàn kọsẹ̀ I will not make anyone stumble. eléṣu ni ọ́ ni Are you devilish? mo ń sọ mo láwọn obìnrin dáa I have obìnrin good tiẹ̀ ò fẹ́ dáa women. Don't you want to be a mo ń good sọ̀rọ̀ person? lèdíà àbí lèdíà ò wù ọ́ I talked of Lydia, the seller of purple Jacob. clothes. mọ dáadáa Are you not? ó gba àwọn àpọ́tẹ́lì sílé
kò dẹ̀ mú wọn kọsẹ̀. accepted the disciples sebúlé rẹ̀ ní. into ó her yẹ kó ṣíra house. sí. kó ṣí fúrọ̀ sí. She did not make them stumble sebúlé rẹ̀ ní. because that's her house. sọ pé mi ò èṣù ò ní yẹ̀yẹ́ mi. Devil will not make a nonsense of sọ me. fúnra rẹ̀ pé you are precious. I'm you are precious. precious. I'm precious. èèyàn gidi ni ọ́. I'm a good person. pàtàkì ara ẹ. pàtàkì ara ẹ. You praise yourself. mo yà bàrà ni o. I just digressed. so àwọn tó ń lọ ìlú tuntun. Those going to the new àwọn tí city a wẹ̀. are àti wẹ̀ those wọ́n. so inú tún lè máa bí ọ kí orí mo ṣe báyìí. washed. inú omi ni mo gbé yín sí láàárọ̀ yìí. I'm only Agbada baptizing omi. you Kí ni mo gbé? into the Àti pool wẹ̀ of àwọn èèyàn water kan mọ́ fún ara. separated so unto ẹ má God. darapọ̀ mọ́ ìran kíran. Don't join yourself with the evil Mo ní kẹ́ má ṣe. generation. Do not join yourself with the evil bá ti gbọ́ pé generation. àwọn ṣọ́ọ̀ṣì kan ń ṣe and they are preaching And with when- power. àwọn nìyẹn. ìwọ àwọn bí wọ́n ti preach with power. wọ́n lè bá oríṣiríṣi agbára ló wà. You know there are churches that dress that way oríṣiríṣi and agbára ló wà. and wọ́n there gbàgbọ́ is àwọn much agbára kan inú ìgò. àwọn agbára inú omi. anointing on them. ṣùgbọ́n eléyìí agbára bíbélì làwa ń sọ̀rọ̀ nípa And ẹ̀. we talk of the power in the àṣẹ Bible. tó tọ̀dọ̀ Jésù lùgbàlà wa làwa ń sọ̀rọ̀ nípa ẹ̀. Commandments from eléyìí tó dẹ̀ jáde Jesus. yìí ó tẹ́ wa lọ́rùn. Ọlọ́run tún lè ṣe jù bẹ́ẹ̀. And he can do more than what àbí we agbára expect. Ọlọ́run ràn ọ́ lọ́wọ́ níbí báyìí. Or are you not being helped by the ìdè power of òjà God? ìdè òjà Are your Ọlọ́run tó bondages ayé not tiẹ̀ being ṣe broken? Is he not taking tó care bá of tún you? ní nǹkan míì tó dé ọ tó lé kókókó yóò jà láàárọ̀ yìí. All bondages will be jà loose. láàárọ̀ yìí. tó bẹ́ẹ̀ mi ò sọmọ ìran kíran. I do not belong to the Ènìyàn evil tuntun. generation. ènìyàn ọ̀tọ̀ A new ará Jerúsálẹ́mù tọ̀run. generation. tá à ń lọ nìyẹn. tá à ń lọ nìyẹn. People of the new o city. dẹ̀ mọ́jọ́ tálẹ̀ tiẹ̀ máa lẹ́. And you don't know when you conclude your journey. ta ló here. mọ́jọ́ tálẹ̀ tiẹ̀ máa lẹ́. ọ̀wá dáradára sínú ayé nìyí. Don't make a nuisance of yourself. o tẹ aṣọ gan an rẹ ní jogún ẹ o laṣọ gidi an rẹ ní jogún ẹ. Even your good clothes can be inherited. dami lóhùn aṣọ gidi mọ an rẹ ní jogún ẹ. Good clothes, kan tó a máa sọ pé àwọn aṣọ alákẹ́sà not talk of the rags. tẹ aṣọ gidi sí an rẹ ní jogún ẹ. dẹ́wọ́n àwọn àkẹ́sà náà máa jogún Nobody will inherit rags. orí àtọ̀ tí o sẹ́ni tó máa wọ̀ tí o ní ṣàṣedànù. I will not work in vain. bàbá yẹn ní a máa ṣàṣedànù díẹ̀ ń bí ṣùgbọ́n Man told kí a us máa ṣàṣenù rẹ̀. that some of our efforts will be wasted, but not too much of it. jẹ́ kí n tó lónìí. a máa Let me pàdé mi lọ́jọ́ conclude mẹ́jọ. here and we meet. ohun ọ̀tún ló Next máa rí time. láti àgọ́gọ́ yìí. torí o ti di ènìyàn ọ̀tọ̀. Because you are a ohun special ọ̀tún. ìtàn tí mo ń sọ yẹn people. láti gbà yẹn láyé mi ti ń dọ̀tún. ohun And the ọ̀tún story, pátá and from since ibi ò ní then, bá ọmọ. my life has been regenerated. ọlọ́run ṣe mí yẹ fún No ìlú tó ń bọ̀ evil mi ò will mọ́jọ́ befall tí mo you máa lọ. again. ṣùgbọ́n tuntun God is tuntun taking care of tuntun me tuntun and bringing tuntun, new tuntun. things out of my àwọn tó rí life. ọ lẹ́nu ìbàjẹ́ lánàá o Those ìṣẹ̀lẹ̀ that saw ìbàjẹ́ mọ́. you as an evil person ohun before, tuntun yóò ṣẹ said- sí mi. as a good mo man ní now. iye Jésù láyé mi iye yìí yóò sọ gbogbo dọ̀tún òtútù yóò ṣẹlẹ̀ sí mi òtútù yóò ṣẹlẹ̀ mo ní iye Jésù láyé mi iye yìí yóò sọ gbogbo dọ̀tún òtútù yóò ṣẹlẹ̀. ẹni Ìtọ́wà inú Kristi. Ó ti di ẹ̀dá títọ́ láyé bí. Ọlọ́run àti ìjábọ̀bọ̀ ló kọjá lọ torí náà. Ìyèsí wájú tuntun. Òtútù ni ó. Ó ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀. Iye Jésù láyé mi. Iye Olúwa. Iye yìí ló
ṣe ìjẹ́wọ́ ìkẹyìn torí pé ìyè Jésù wọlé láti àkókò yìí ohun tuntun ni màá máa rí. Life of Christ in ohun me. tuntun ni màá máa rí. I'll see new things. torí ìlú tuntun ni mò ń lọ. Because of the Zoe of Christ. ìlú tuntun ni mò ń lọ. God. ohun tuntun ni màá máa rí lójoojúmọ́. I see new things. Olúwa wa ni a gbàdúrà. Ṣàmì yẹn kó kan lẹ̀. Jókòó.